نعم، طيب، إن الحمد لله، نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدًا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا نساء وبث منهما يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن أصدق الحديث كلام الله وأحسن الأدي أدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أعاذني الله وإياكم منها وأدخلني وإياكم الجنة وبعد السلام عليكم ورحمة الله وبركاته أدبفو الله سبحانه وتعالى وباتي أدوى أترى إك الله سبحانه وتعالى فوج شنلا ومحمد صلى الله عليه وسلم كي إك الله وباكما باوج شنلا ومحمد كما باو بوا وما كوي أو الصحابة كما باو بوا تابعون كما باو بوا تابع التابعين كما باو بوا توان في دادا تلوا titi di ojo ti apade Allah subhanahu wa ta'ala oba ti o dai ni kokan wa to leyin wa gba yi pelu ashe Allah subhanahu wa ta'ala ati solato santele yi pe to ba di eyin insha loni yi ama ni oro nipa oro ti Suleiman Ibrahim ati ikanu awon afa awon
ti won se Sheikh Abdul Qadir Onilemanu ti won so ni oni yi tabi lana nipa baba Adama odo awon oro na po de on lo bi 1 hour something minutes but awon ibi ti o kan rora kan emi nbe to kan esin olohun ba nbe on le mi kan ara fe se kini le mi kan ara fe yanana so ebe ni mo de fe towo bo ntemi so awoko ni wipe ka ko bere lati bi bayi na ohun ta wa npepe lo si die a npepe lo si die esin olohun ba ni fa innana nad'u ila dinillah esin olohun ba la npe awon eyan si a pe nikan lo si bi pe ko ni fe awon afa a pe nikan lo si bi pe ko ni fe awon baba baba ko se pepe wa ni e so emi ti mo nsoro yi omo markaz ni mi so omo akeko inu ikan na omo akeko markaz na le mi na so le mi ti mo nsoro yi ko to di pa be si soro mo fe fi ye ipe emi temi na nsoro ikanu awon eni ti won janfa ni eko ati ima baba Adama ni mi tira ti nbe lo mi won pe ni falsafatul wilaya falsafatul wilaya min kutubin alafaha shaykhuna adam ninu awon tira ti baba Adama ko irole imu ese tu won jade ngba ti mo wole de so ninu awon tira ti baba Adama ko kolon ba wa foriji won so tira ti nbe lo mi oni won pe ni ad-dinun nasiha ad-dinun nasiha yi ninu awon tira ti baba wa Adama ti won ko oni ad-dinun nasiha yi wa gbugbo e na laka so falsafatu an-nubuwa falsafatu an-nubuwa wal anbiya tin belomi ninu awon tira baba Adama ta se kini ta kweko e ta wa na kan markaz ni so kele ba mo pe mi ti mo nsoro na mo keun markaz so tira tin belomi bo se kere yi on ni won pe ni mabadi ilmi alhadith so ipile ima hadith baba Adama na ni won se kini awon na ni won ko so tira tin belomi yi bo se kere yi onu eri pa awon epo won ti yo gan mute mo tu won jade ro leyi nigba ti mo wole de mo sa tu won mo sa tu gugu e so tira tin belomi yi ohun ni won pe ni at-tasriful meydani at-tasriful meydani bo de ja si wi pe baba Adama ko ni won ko but awon ni won ko jo won de se awon tali court kankan wa laye kankan lori e so tira tin belomi yi na e tin belomi yi na won pe ni uyunul lamiyat al-arabiyya uyunul lamiyat al-arabiyya so baba Adama ko ni won ko awon orin ti nbe nu e na looto sugbon awon na won ni ise ti won se ninu tira yi bi ka salaye awon ede larbawa to loju po bi ka salaye awon nkan kokan ise ti baba wa Adama ti won se nbi bayi niyen so tira ti nbe lomi yi tira yi ti nbe ni kini ti nbe lomi yi ohun ni won pe ni eri pe epo re te ti yo danu gan o te ti gbo ohun ti se kini ohun ti gbo dada nti e so tira yi ti nbe lomi yi ohun ni won pe ni milhatul i'rab ohun ni won pe ni kini milhatul i'rab baba Adama awon na ni won se kini awon na ni won ko tira na jo awon na ni won ko ni ti nbe nu ejo so mo so awon eleyi gbogbo awon oro ti mo so yi mo so lati fi ja si wipe ki n fi seri fun eyin te n gbe igbe afeju sori fun awon afa yin so te ni fe afeju si won lori esin olohun ba mo so awon eleyi lati fi ferin yin pe emi nkan ti mo joko yi ikanu product markaz na de mi na emi na nke mo ke o markaz so awon mi si tun wa o awon yi to wa ntosi ti mo ri ko jade ori mo ra ko jade so e wa mo to funny ran leyi e jo ba wa share program wa ibarakallahu fikum e mo to funny si mi gan ran leyi so ni igba ti mo fin ti mo n search fun awon tira yi jade so gba ti mo n search fun awon tira yi jade ohun to funny si mi ni wi pe mo wa ba asiri kan nu awon tira yen to ya si wi pe mi o ti e foju kan laarin bi odun meni seyin
So mo ba jiri kan ninu e ewo na ka lire. So na ka lire eyin te mo na ka di abe wa gba eleyi ni oju yin ti fa yansi mo ma pa ogbu e yansi. So eleyi ola yi pe mi o mo pe wa nu awon ti ra kokan bi bayi ni. Jo san bi na ka ni leleyi. Ori abi o ja ri pe khati mi ni. Ehn ori Olorun lo ni kin te wa awon ti ra e jade kin le ba ko loni. O sa ti ri abi to toye. Nigba to ti ri yen nakali ni o irole e mo to ri nu awon tira yo to nakali ni o o la nfa aya yi ko si nkan kan ta fe fi se ko si wulo kan to fe wulo fun wa awon o ko olorun ba nbe nle arrahman arrahim almalik alquddus assalam almu'min almuhaimin aljabbar almutakabbir so won be nle ta ba fe pe olorun ba a fi o ko olorun ba pe olorun ba ki se awon ile la fi pe olorun ba so ke sa mele la fi pe olorun ba to toyi aso awon oro eleyi ka le fi sheri wi pe ejo ba wa share program wa yi ka le fi sheri wi pe emi na temi na nsoro awa na ta nsoro aya dindiri a de ya oponu amunta nse a se kini amunta nse on ta wa na npin sake si niyan so esin olorun oba ojise olorun oba awon sahabe an nabi wa muhammad sallallahu alaihi wasallam wa loreju eni kokan lonu wa so e ma je ki ini fe afeju e ma je ko dari wa ko nbi ilana awon sahabe an nabi wa muhammad sallallahu alaihi wasallam e ma je ko se kini ko dari wa ko nbi ini fe awon sahaba an nabi wa muhammad sallallahu alaihi wasallam so bayin sin oro ta wa fe so ni role yi oro ta tun fe so ni role yi ko to di pa bere si so ni oro to ni se po pelu Sheikh Abdul Qadir onile imam so kon ba wa se dada fun won so Sheikh Abdul Qadir onile imam loro ta fe so ni role yi so sheri Sheikh Sulay Abdul Qadir onile imam yi emi ma won wa le ma ma emi dada ma sugbon emi se kini emi ma won so sugbon emi se kini mo ma won dada so koda mo ma won de bi pe number won o wa nu ikanu awon tira mi bi bayi so mo ma Sheikh Abdul Qadir onile marun de bi pe tira ibnu majah ti nbe lo mi yi number won nbe nu e nigba ti mo fi won lo rin ti mo fi nkewu laye gba yen so isere kan sele to ya su bi pe Sheikh onile marun Sheikh Abdul Qadir onile marun won se idanwo kan fun wa ni markaz bi temi ti keun lo ni so mo de emi mo de gba idanwo yen won de gun mi lowo lojo na so ojo yen won fun mi ni number won number won de re ninu sunan ibn majah ko le ba mo pe mo ti wa ni le kewu so mo n kewu lowo markaz ti mo ti bere si lo ti mo ti bere si ka awon hadith la la awon hadith to tobi shwaju kin to jade le kewu gan so kin to se kin to jade le keu mo tin ka wa hadith to tobi ke sha wa hadith keke so to an ka ni markaz ni ka mun ka so number first afadul qadir ni le maru ni eni to ba fe pe o le pe won lati bi testify pe se no to lo so abi ro ni npa so number one ohun ti mo fi store number one lojo na ri so mi o te mo ko won dada ngba yen mo kan so pe a doctor al ma'ruf so doctor tama to ja sun pe sahibu mudir ore mudiru wa oni mo fi store so number one wa re 090-93-08-29-88 so number one niyen so o le pe won lati testify lati mo boya number Sheikh Abdul Qadir onile marun ni tabi ke se number won so to ba wa pe won ti e ba se number won a pada wa so fun mi pe o ma le ni e so pada wa so fun mi pe kini o ma le ni e so but pelu asha Allah subhanahu wa ta'ala ba se so yi be na ni wa se kini bi wa se ba ni e bi wa se kini bi wa se ba ni e ba se so yi na wa se ba pelu asha Allah subhanahu wa ta'ala pelu asha Allah subhanahu wa ta'ala ba se so yi o na ni wa se kini o na ni wa se ba inshallah al azim to tayib ka wa bo sinu oro ti afa wa Abdul Qadir onile marun so pelu Suleiman Ibrahim pelu tani Suleiman Ibrahim
ka bo sinu oro won so ka se kini ka bo sinu oro won ka bo sinu oro won in koko bere pelu oro ti Sheikh Abdul Qadir Onile Manu oro ti won so nipa baba Adam in koko bere pelu oro won yen so awa fe je ke mo yi pe wallahi alazim wallahi alazim awo eti baba Adam so a de nse ko de se pe boya a fe gboruko won ke de se pe boya a ni fe won ke de se pe boya ehn a ma bi won se like a ma what won la ni wa wallahi lazim koribe so inna shayka adam la alim oni mi ma ni baba adam so oni mi ma ni tani baba adam so la ni awon ni to njo logba oni mi ma tun ni won so leyin awon ni to njo logba oni mi ma tun ni won so oni mi ma ni won tun je sawon eni to ja si wi pe won logba siwaju won so ana a'tarif annahu alim wa annahu la muallim wa annahu la ifrit mo je wi pe baba adam oni mi ma ni won won ma kewu won ma yala ya kewu wallahi alazim so koda ti dola en si ma so pe oni mi ma ni baba adam ka Allah subhanahu wa ta'ala kewon so be de ni won jido ninu ima larbawa won ni ma gan wallahi ke si pe ba bo si wa bi yan en soju aye o wallahi alazim won ni ma baba adam oni mi ma ni won a si so ipo ni mi ma ni won to tayib awon wa so pe okay baba adam oni mi ma ni won gbogbo alagba pe oni mi ma ni won emi ti mo joko yi ninu awon en ti won janfani ma won ni mo wa apaka awon ti ra awon mo sako fi han yi mo si lawon omi o but awon en to wa mi ri bi to ni role yi awon en to boss mi lo won role yi mo ra ko jade so o mo a se kini mo ra ko jade so sugbon ibi ti wahala wa laarin wa ati ni wi pe so tarfa'una shayka adam fawqa manzili so en gbe baba adam ta yo ipo won wallahi lazim onto da wa lale ni so en gbe won ta yo ipo won so mo ti ni mi fe soro nipa awon oro yi but o ye ke yan soro npa e nitori e fe so ka won so pe e fe so e ti so markaz e ti so de sivam muslimi so o wa no clip Sheikh Onile Manu ti ma play o ninu clip won to anse se pelu Suleiman Ibrahim o wa nu e o ma play o so e ti so baba Adam ati markaz e ti so di esin kan to ya si wi pe e n bo so e ti so di idol so o wa no clip won na so be de ni te ba wo ohun ti won ko si markaz oni kan be baye to ma n ko ni markaz to ya si wi pe oni yen so la yajuzu li muslimin an yushira bi ko to fu muslimi ko fi korin wa an yushida ko to fu muslimi ko ko so ki wa lo ni na markazi ufdika ruhi markazi ufdika ruhi fi hayati wa mamati sori pe mi na o markaz mi mo ti gbagbo re de yo so mi o ran ti e ma won ni to dade mi ko so awon ni to dade mi ko be yi ti mo ko loni so bayin si so iro ni bayin si ko da ki muslimi ba won ko so ko da ki muslimi ba won ko so e ma itu me ni markazi ufdi karuhi so ire markazi mi o ire ile eko mi ti mo ti n keko ufdi karuhi mo ti fi emi mi se iropo fun e so to n tuma si wipe o le ku fun markaz o le ye fun markaz o le josin fun markaz o le ni ikhlasu fun markaz on ma do won pe ni alfida o ni eba so markazi of the karuhi yani mo le kun tori e mo le ye ntori e mo le se anything tori e so ituma markazi of the karuhi ni e fi hayati wa mamati that is moti rai mi fun e moti ta fun e fi hayati ninu ise mi aye mi wa mamati ati ni bi kuku mi iwo to je pe to ba ti wa nu sare jo ve mo nte lo to nu markazi o le mo ndon lonu markaz ma to wa ti wa nu sare na so ko si bo si fe mo ndon lonu markaz so o te le mo ndon sele ba ti ara baba adam ni rahimahullah ka Allah subhanahu wa ta'ala so ma lahu ilmun bima yahduth bi markazikum
so baba adamu ni mo npa to nsele ni markazi wan se wan si ka lasun tra ko wa shariku ikewan so oni yen gan koni kote oni yen ko koni tanzim e ma to ba so pe nkan ni tansik so oni yen oni tansik dada so koni eto dada lori yen no ni timo to wan ko ni markazi ko leto dada so ko se kini ko leto dada so but gege bi muslimi alayka an tufdi hayataka allah so olorun ba ni kan lo e ko fe mi re fun wa rasula be de ni ko fi le foji se olorun ba ni kan lo e ko se kini ko fi e mi e fun be de ni ko fi kale fun tani foji se so te ba lo ka opolopo hadith an nabi muhammad sallallahu alaihi wasallam e mo gbo dawon sahaba mo so pe fidaka ummi wa abi ya rasulullah a mo fi baba mi ati ya mi mo fi mo ta won fun e so that is mo fi won fun e so anabi atojise olorun ba atojise nikan la le se kini la le se yen fun a le se fun any other person mo to tayo olorun ba ati ojise idi ta de fi se fojise olorun ba ni wi pe ya annahu rasulullah wa huwa wasila bainana wa bain allah ohun ni aka so ti n be laarin wa ati olohun oba so ti o jise olohun oba fun wa agboro se be fun ati wipe olohun ba na lo si se kini olohun ba lo pe wa lo sibe olohun ba so fa nabi wa muhammad sallam ni suratul tauba o so pe kul inna salati ma so fa wa muslimi ma so fa wa kafiri ana ipe kul inna salati dara ju irun mi ti mo nke so wa mahyaya wa mamati ati kuku mi ati iye mi so kul inna salati so fun yin pe irun mi ti mo nki wo nusuki ati idu eran ti mo ndu eran ati awon nusuku mi ti mo ba nse nitori awon aba won so fun yin pe at nusuku mi ba won na ni ke yan josin fo lohun ba gbo to ba ti ni ijosin nu so oko haji sinu oko muro sinu oko ke yan kirun ileya oko ke yan bawe sinu oko ke yan parin ileya sinu oko ke yan kirun idi sinu oko gbogbo ijosin sinu koda oko irun na sinu so ati awon ijosin ti mo ba nse wa mahyaya wa mamati ati kuku mi o ati iye mi o lillahi rabbil alamin tolorun ba ni se oba agbaye so eni tolorun ba san sin ipe wa mahyaya wa mamati ati kuku mi o ati iye mi o lillahi rabbil alamin tolorun ba oba agbaye ni se ye se deni kankan but eni ni sin e ti so emi ati gbogbo alamari igbesi aye yin e ti so ipe afdaitumuhu lil markaz eti fi fu markaz eti so ipe markaz ufdi karuhi tore le se le tore lo se jasu ipe e ma ri won ni fe ke menu ba nkan kan to ba ni se po pelu markaz won ti so ibe yen di le imule won ti so di ibi to jasu ipe ehn won gba imule nbe to ba yan sin won ma so ipe awon ni sunna ni won se imule kan kan ma yen se imule kan ko ni yen ninu orin te nko imule kan ni yen now so markazi ufdi karuhi fi hayati wa mamati imulani so imulakana ni so kure to be nu islam so allah subhanahu wa ta'ala nu qur'an al-karim on so fan nu suratu tauba allah subhanahu wa ta'ala ikpe kul in kana aba'ukum ibitimu lo ngana ni kani ba ma ikpe malaka an tufdi hayatak wa an tufdi kullama a'taka allah li ahadin illa allah wa rasuli so ko to fun e ko fi nkan to mo ba fun e pa pa ju lo emi e ko to fun e ko so e ko fi le fe nkan kan to tayo allah subhanahu wa ta'ala to dise allah subhanahu wa ta'ala to dise lo le fun awon ni won wote any other thing to ba yato si won wote so any other thing to ba yato si won wote so won se kini won wote so idi to fi just wi pe olorun ba ta nabi nikan lo le fun ni wi pe to ba so pe o fun olorun ba really ko si ko ma te lo ta na salamu ba se kini to ba so fun e to ba so pe oke anabi atolorun ba lo fun abi anabi lo fun oke gba to ti fun anabi ni ise mi aye nsi so ko si o ma tele ohun ti anabi sallallahu ba se kini ohun sallallahu ba ko e ibi to ba dari e lo ninu esun olorun ba e be lo lo tori pe kini kana wasilatan bainaka wa bain rabbik so ohun ni aka so tin be laani wa atolorun ba re lala iso ohun ko si bo se fe gbesi yi so to ba so pe o fun ni ise mi aye ohun tun ma si pe ehn yóò láti yá sí pé ohun tó bá sọ fún ẹ wà á tẹ̀lé kò dẹ̀ sí ohun tí ó sọ fún ẹ tó tayọ àtọ̀dọ̀ ta ni àtọ̀dọ̀ allah subhanahu wa ta'ala so allah subhanahu wa ta'ala sọ fún àwọn olùgbàgbọ́ òdodo pé kul ìwà nabi máa sọ fún wa ipe nkánà àbá òkùn tó bá já sí pé àwọn bàbá yín ṣe gbọ́ àbí suleiman ibrahim sheikh wa abdulkadir onílé márùn hasidakum allah kí allah subhanahu wa ta'ala bá wa ṣọyin so wà hadakum kọ́ lọ́mọ́ bá wa tọ́yin sọ́nà kul allah subhanahu wa ta'ala sọ fún àwọn nabi pé kó máa sọ fún àwọn muslimi
ipe kul in kana abaukum ipe tawon baba yin awon baba yin awon baba yin to an lore ju awon sahabe annabi lo lodo yin so awon oni ye so so ti awon baba yin wala demi ka ban po ni ti mo ban soro so so kul in kana abaukum se ngo olorun ba so pe ma so fun pe to ba ja si pe awon baba yin wa abnaukum ati awon omo yin wa ikhwanukum ati awon omo iya yin وأزواجكم أتاوين يا وي وأنشيرتكم أتاوين لا باشي so أتاوين لا باكيني أتاوين لا باشي وأموال اقترفتموها أتاوين وتجاسي بي أموال وتجاسي بي أتي كوجو وتجارة تخشون كسادها أتيو وتجاسي بي أن ريتي أبي أتيو وتجاسي بي أن بيروكي أو كتاما و أن بيروكوما داي داون Emberu koma flat, emberu koma tan. So, emberu koma shekini, koma tan, emberu koma tan, ahabba ilaykum. So, watijaratun takshawna kasada ha, ati owo to jasi wipe, emberu koma shekini, emberu ki owo na ma shekini, ki owo na ma tan. So, wa masakinu tardawna ha, ati awen ile, awen ibugwe to jasi wipe, eni fesi, inu yin dun sin e fanan re to ba ja si pa won ta kakale yi ahabba ilaykum awon le ni fe si ju minallahi wa rasulihi ju olohun oba to jise lo wajihadin fi sabili ati keyan gbianju soju ona olohun oba pelu gbogbo to ti fun allah subhanahu wa ta'ala o so ipe to ba ri be o ehn to ba ja si pe ni fe awon omo yin Eni fe awon baba yin eni fe owo te kojo oro te kojo awon ile te kojo awon owo business te nse awon owo jala bi te nse ati owo antu antu ati awon owo mi te nse te fi n dara awon muslimi ko n bi halali ko n bi eto te n dani won lo sibi ti o da kana awon ile ile n beru pe ko ma pare ati awon ile te ni olorun ba so pe tawon ile yi ba lore ju awon olorun ju olorun won ba lo atanabi re lodo yin egbon tan ba so ni olorun ba so pe fatarabbasu aina e ma reti hatta yaati allah bi amri e ka ma reti olorun won ba ti to fi wa fi ya je yin so o so pe ka ma se kini ke ma reti ohun ti to won fi wa se kini ti o fi wa fi ya je yin so fatarabbasu hatta yaati allah bi amri e ma reti olorun ba ti to fi se kini ti to fi wa fi ya je yin eri ni eri bo se flat be eri na se ki se kini e wo be eri na se flat so olorun ba so pe kan ma reti o ti to won fi wa bi aje yin so wallahu la yahdi alqawm alfasikin allah subhanahu wa ta'ala ki fi awon injo oniranu ki fi won mana awon injo rada rada awon injo redirede awon injo alabosi awon injo to ya su wi pe fisku ni won so fisku won po fujuru won po so olorun ba ke se kini ke fi won mana so e je nkale kan si fun wa kul in kana abaukum ra muhammad ma so fun pe ta won baba yin wa abnaukum ta won ma yin wa ikhwanukum ta won ma yin wa azwajukum ta won ya won wa ashiratukum ata won lu ba gbe yin wa amwalun iqtaraftumuha ata won ro te ti kojo so wa tijaratun takshawna kasada ati o tan beru pe ko ma se kini ki o kuta ma ko wonu e wa masakinu tardawnaha ati awon ile to ya swi pe e ti ko e fe kon se kini e fe kon danu ahabba ilaykum min allahi wa rasulihi wa jihadin fi sabilillah aw fi sabili kanu awon ni won ba je on te ni fe siju te ba feran won ju olohun won ba lo atojise ati ke se igbianju sesin olohun won ba gege bo se ke se olohun ba so pe fatarabbasu e ma reti olohun ba hatta yati allah bi amri tolohun bo fi fiya jeyin so wallahu la yahdi alqawm alfasikin olorun ba ke fi awon ijo alabosi ke fi won mana so eleyi ba yin se o kan je bi madkhal o kan je bi introduction si bi oro ta fe so so aya yi a lo lopolopo ninu oro ti afa wa ashaykh abdul qadir onile marun tun won so a lo lopolopo e wa je ka gbo ohun ti won so ninu awon oro won e je ka gbo bismillah Saudi,
Shukle bayi. Okay. Ko lauda bi e je npa kini yen ka lo kini wa ingba na. Mudiru tora ingba wa sabe ingba Saudi ni sabe we ti jere. Shukle bayi. E na keti no sha kan. Awon yan mo fe fun. Lati fododo won 800 pages. Mudiru wa soro pe nu awon sabe se. So Tayib, egbo un ti afa wa a Sheikh Abdul Qadir onile marun egbo un to so abi won so ipe awon eyan pari o pe mudiru busabe ipe sabe woni mudiru bu nkankan ipe sebi tira kan la won ra wa lati Saudi yi ipe kayfa amalahum an-nabi sallallahu alaihi wasallam ipe ba sallam se ba won lo so ipe bo ran salamu se ba awon munafiki tin benu ijo re lo ipe mudiru so ipe awon munafiki benu awon sahaba nabi ipe se ebu ni ken so ipe munafiki benu sahaba nabi ipe mudiru so ipe won ya were won so ipe mudiru so ipe won ya dindini ipe mudiru so ipe won ya ode tan so be fun yin alabosi gan leyin na sheikh wa alabosi na leyin na so emi o pe yin sheikh wa tori emi ti rin ri direct bayi tere se idanwo fun mi ti mo de gba waju yin lojo na wala alhamdulillah so won agbe to ba ri lecture to ba ri video yin sin a Sheikh Abdul Qadir ni le maru won fe ma wo pe ah ibo ni mo ti pada omo yi ri o wallahi lazim e ti se danwo fun mi ri mo de gba waju yin daada wala alhamdulillah ko da ebu mi lowo lojo na ni lo ni so Sheikh wa ni le maru se ri so mudiru markazi won bo awon sahaba nabi be ni daada gan pelu so but enu mi o gba ki ma so pe e fabosi kun ohun te nso yen ka lenu mi ba gba ki nso pe fabosi kun ni sheiku wa in ba so pe e ti fabosi kun oro te so e ti fabosi kun oro te so ka lenu mi ba gba ni in ba so be but enu mi o gba lati so pe e ti fabosi kun so ka lenu mi ba gba lati so pe e ti fabosi kun ni idi ti o mu mi tin fi so be kare ni mi ba gba ohun na ni wipe sheikh wa eyin na ma ipe mudirul markaz ti pe awon sahaba nabi kan won pe won ni dede wure anta alimun wa khabirun bi hadha so e me le itere ipe mudirul markaz won pe awon sahabe kan nu awon sahaba nabi won pe won ni eletekete so wa anta alimun bi hadha eyin na ma ipe mudirul markaz won pe ikanu awon sahaba nabi won pe won ni alatenuje tin se abu hurairo eyin na ma eleyi so awon eleyi e se ka won ko wa ja si wipe mudiru so pe munafiki benu sahabe ni kan ni en so eden so pe won se kini en so pe mudiru markaz obu won so be se dagba bayin sin te dagba te jafa fun wa ta wa ko eko die lara yin so ki wa ma so ipe dede wure ni en sheiku oni le marun so bi mo se kere yi ki wa ma so ipe dede wure ni so ki so ipe dede wure ni se nu yin odun si se nu yin odun si ki ma so ipe dede wure ni ki ma so ipe dede wure ni se nu yin odun si
abi ki ma so pe ile tekete ni sheik onile marun sheik abdul qadir ni onile marun ninu awon oro ti mudi markaz so ti ojo ebu loju awon alabo si inu awa omo markaz tori omo markaz na lemina so ti ojo ebu loju awa omo loju awa apa kan omo markaz so ki wa ma bere si lo awon gbolohun yen fun yin lato ni lo pe ah sheik wa onile marun sheik abdul qadir onile marun ah dede wore mo ni won gba kan won ma ya dede wore ngba kan ah dede wore group mo ni won ma wa so eh eh ki wa ma so gboro awon oro yen fun yin abi ki ma so pe ah sheik wa onile marun yen eletekete ni won eletekete buruku ni won ki ma so be so bi mo se kere yin sin sheik oni jo bi ebu sin so sheik oni jo oni jo ebu sheik oni jo ebu sin ebu lo ma je na o so kora ki nje egbe yin ki nje egbe yin ki te ma ki ma ti ejo ma sin o ya so pe egbe la jo je ti mo ba fi le so pe eletekete ni ah the sabun ebu leleyi wa shatmun badani ebu ni so ka to ma wa so oke long long oke long long e ma oke yen ni ah ah ibi ta sin tin bo so mambaudin ipinle sin eh ipinle sin so ibi ta sin tin sun bo kenin kan wa wa lasiko wa iko wa so pe ah sabe kan be dede wure ni eh abu musa la ashari dede wure e ma tun ma dede wure ko te ni di ka tu ta ba ti re ni kan to dagba nu yin gege bi eyin sheiku wa onile marun se dagba eh eh te ba gba pe mu di markaz obu awon sabe enu ka kan pe ni dede wure ta ba pade yin ni a kan so pe assalamu alaikum sheik dede wure a kan so pe sheik dede wure bo ni eh ka kan so pe sheik dede wure bo ni ka wo bi o se ri lara yin te ba gba pe mu di markaz obu awon sabe nabi so ta ba kan pade a kan so pe sheik dede wure bo ni so tabi ta ba pade ka so pe sheik eletekete e mo pe eletekete wa nu oko ti mu di markaz le ma awon apa kan so aba nabi so ta ba kan pade yin ta bi so pe assalamu alaikum sheik abdul qadir onile marun a kan so pe assalamu alaikum sheik dede wure onile marun ka wo ba enu yin o dun si so eleyi ni awon idi ti mo fi so pe kalenu mi ba gba lati so pe alabosi ni mi o ba so but enu mi o gba lati so pe alabosi ni olorun bo de ni je kini so o ti ya awon eni don mo ro gbo eh ena ra ku e le ko wa yin soro ko lo wa wa se dada fun yin eh so tayeb so fun de leyi se gba onile marun mo di o markaz bu awon sahaba won bu won wallahi lazim wallah kora gbogbo sahabe gan ni won tun bu gbogbo lam astathni minhum ahda mi o yani ka kunu wa gbogbo awon sahaba annabi ni mo di o markaz bu bi lafzatin wahida pelu gbolohun kan pere ni won fi bu gbogbo awon sahaba annabi gbolohun e o kan pere bayi o ni won fi bu gbogbo awon sahaba annabi ki wa ni gbolohun na gbolohun na ni wi pe won ni wọ́n ní mọ̀ ń bá àwọn sàábí wọ́n ní mọ̀ ń bá àwọn sàábí àwọn sàábí ò búra wọn ni tí wọ́n ń láláàsí ara wọn tààrà ẹ̀ wọ́n ní mọ̀ ń bú sàábí tí mo bá bá àwọn sàábí kọ́ sàábí jẹ́ bàbá rẹ̀ àbòsí pọ̀ wàláì ẹjẹ́ kúkú làámọ́lẹ̀ fún wàláì làásì máa lábòsí ni ṣé ètò nílé márùn wàláì làásì máa bòsí ń bẹ abosi nbẹ lara yin so fi kahida abosi nbẹ lara yin ki ma parọ ki ẹjẹ kuku lamọlẹ emi mi fẹ parọ fun yan abosi nbẹ lara yin ki ma parọ fun yin abosi nbẹ lara yin so alabosi ni so ẹjẹ kuku lamọlẹ fun yin alabosi ni alabosi ni so eyan so aduro oro to tobi o so pe won so pe mo n bu sabe eh sawun sabe o bu awon ni e wa nro oro ki be tun wa lati fi so pe ni ibu sabe ki le won fa ayu shay intablu wa tabghi so ki no nte won latun tv so pe ni ibu sabe eh ki no nte won latun tv afemu pe ni ibu sabe eni to so pe won ni mo n bu sabe eh àwọn sàábẹ ò búra wọn ni tó ń túmọ̀ sí wípé haza dalilun ala annahu yasubbu sahaba ẹni leléyìí jẹ láti sọ fún wa pé ẹni yìí mọ̀ pé àwọn náà ń ṣe kíni ó mọ̀ pé òun ń bú àwọn sàábà nẹ́bì so
eri ni latodo eni to nbu awon sahaba annabi funra re lati so pe looto ohun ba awon sahaba annabi eyin wa jade lana pelu Suleiman Ibrahim e wa so pe won ni mudiru nbu awon sahabe mudiru lo bu sahabe mudiru so pe munafiki wa laarin awon sahaba nikan ni ipe bede ni awon afasa ni won ko tira iro ni ninu tira te pe dani yen mo so fun yin pe emi bi mo se kere yi ti mo ba joko pelu to n bo ya swi pe afa le je fun wa ti mo ba joko pelu yin wallahi alazim in be gido popopo on to n so nu e pelu eri alquran na den so pelu eri alquran na den bi mo se kere yi so to n bo ya swi pe e je akeko e je oluko fun wa to n bo ya swi pe agba imo lenu yin bebe ya swi pe e se idanwo fun wa bi o ti e po so ehn ti ra te so pe gbe dani yen كيف عملهم النبي والله انا اقسم بالله مو با في جوكو كاتي مي با تيرو نكان يبا وا نو مو سو مي بي فاجيلي بل اي القران نا ده ني في فاجيلي كو ني دي بي اندا مارا لو تيتي سو والله لازم مي فاجيلي ما من صحابه الكرام منافق واحد كوسي منافق كان كوسي منافق كان كودا بو كوسي اوكان نينو اون صحابه النبي امي مو سو فين امي محمد ارمي مو سو فين so ninu gbogbo sahaba annabi ko si munafiki okan be so munafiki kan bayi ko si nbe munafiki okan bayi ko si nbe to ba wa te ba mo pe o wa nbe wa wa re invite me so emi o mo le wa lala iberu pe ba ti mo ba lo won le arrest me won de se kini kan mo le wa tin ba ti e wa gan so tin ba ti e wa gan o le yasu pe pelu oropa na ni fi wa emi atemi ati lawyer mi so so ele pe mi pe kin wa lati wa wo tira te so pe se kini te so pe ra fawo yen yen sebi Suleiman Ibrahim te yo joko te yo soro yen mo send the letter si mo send the message si lori oro suratul fatih to so ngba yen so temi ati para fi soro lori phone to bi pe mi ta fi soro lori whatsapp mo send the message si lori pe to suratul fatih yen je ka si mo na soro lori e ko da mi lohun on pe gan na ni on sa o se nsa Suleiman Ibrahim se nsa fun mi so lori munazara so baba Ibrahim Muhammad dada wallahi lazim Muhammad dada so fun de leyi sheik wa oni de manu ko si munafiki kanu sahaba annabi yin wa shalaye fun yin sin mi o to lati shalaye kewu fun yin o ehn tori afa wa le je so mi o to lati se kini lati ma shalaye kewu fun yin but afa wa le se kini afa wa le je why can't you look for another topic to discuss instead of you to put all Muslims all over the world into the stress? This topic you are bringing out now is a death story for the past 3 years. It's not a death story for the past 3 years. So I think you should be, you know, you should be on social media very well. So if you're on social media 24/7, you will know there are new things. So there are new things also. So to bawa lori social media wa mo pe awon nkan orisirisi sere so ewo ni 3 years dead ko ba je 100 years dead awa o si soro pe a si soro npa e so fun eleyi se ko ni le marun e so pe munafiki nbe laarin awon sahaba annabi abi be ko so o ni omo kan ninu awon omo markaz yen to ya si pe o mo aya kan kale fun mi nbi bayi lori program wa njo ni so aya yen be ninu suratul nisa o so pe kin tu mo de tu fun so omo na o wa nso fun mi pe kini ituma nta yen so fun wa mo so pe yen aya yi ohun to so na ni ohun to so nbe so looto sugban ki lo fe fi aya yen se o so pe se aya yen o ma so fun wa pe munafiki nbe laarin awon sahaba annabi mo ni o da ba yen ati gbo e to ba so pe munafiki nbe laarin awon sahaba annabi o da je ki nbe lowo e Abdullah ibn Ubay ibn Salul eyo kan yen na ni o ko ti e ni di stress rara e ma ro temi emi o kan ma lo direct to the point so Abdullah ibn Ubay ibn Salul sheikh Abdul Qadir ibn Imanu man Abdullah ibn Ubay ibn Salul am munafiqan am muslimun she munafiki ni Abdullah ibn Ubay ibn Salul abi muslimini so inje munafiki ni tabi kini Abdullah ibn Ubay ibn Salul so eyo kan ti ka fi da ogbo yin lake niyan lori oro yi pe won kan tira gan ni Saudi kaifa amadahumun nabiyyu won so yi pe munafiki nbe laarin awon sahaba annabi ana uqsimu billah
ما في صحابة الكرام منافق النصف لا انا صحابة كوسي منافقي لا جيمبي ديبو ديبو تافيري ايو كان ديبو ديبو تافي شكيني تافيري ايو كان so تافي شكيني تافيري ايو كان so اوه عبد الله ابن عبي ابن سالوه تانسوي اونا نفي بيين لنو داكي تبا في لسوه ميكوكي منافقي مبنو عوان عوان صحابة النبي تبا في لسوه اصوه ميكوكي سمينا so اقبو لكن لم نسلم but اعتبا so اقبو بطا شكيني اقبا idi ta bi so pe agba ni wipe e lati salaye Ubay ibn Abdullah ibn Ubay ibn Salul fun wa Abdullah ibn Ubay ibn Salul Olorun ba di so aya kan kale fun Abdullah ibn Ubay ibn Salul ninu suratu tauba so ninu Quran al-Karim Olorun di wa tun so odidi sura kan kale nidi tori Abdullah ibn Ubay ibn Salul atawon ma wa re atawon tun ba jo atawon oniranrin yan bi ti e so Olorun ba di wa so sura kan kale fun wa tin se suratul munafiqun tin se kini suratul munafiqun se be so fun mi pe awon eni ton ba je so awon ton ba je awon ton je sahabi annabi e be so fun mi pe awon ton je sahabi annabi yen tori won Olorun ba se so suratul munafiqun kale eh se be so fun mi so ataquluna nazzala Allahu subhanahu wa ta'ala suratul munafiqin لأجل صحابة النبي الكرام كترى صحابة النبي ترى سبب منافق بلاني وان so صحابة نيوان وان تو أجا منافق كترى الله ما شيء صلاة المنافقون كله أمبير نيو كده فجا so كيني دي تلا ما في صلاة المنافقون كله أو الله ما دي توري سو كله شيء شو منافق كيني so شيء شو منافق كيني Lọ́run bá ti torí ẹ̀ sọ kalẹ̀. Ṣé wọ́n gbọ́ ohun ti torí ẹ̀ sọ kalẹ̀ fáwọn sọ́hábà ni? Ẹ́n? So ìyẹn wá bẹ̀ ibi tí mò ń lọ yẹn ó ṣì jìnà. So ó yìí ṣe kíni ó ṣì jìnà níbi tí mò ń lọ yẹn. So àwọn ibi tí mò ń lọ yẹn ọjọ́ tí múnàzọ́rọ̀ bá lè ṣẹlẹ̀ láàrin wa àti yín lórí wípé munafiki ń bẹ nú àwọn sàábì ànábì kò sí munafiki. Ọjọ́ yẹn lẹ́mọ̀ ẹ pé àṣekò tiẹ̀ sí kéwú lára yín rárá àti rárá. So àṣekò sí kéwú lára yín rárá àti rárá. So tó tọ́ ẹ máa gbọ́n tó lọ sọ́n tọ́lá sọ́fà nẹ́bí nínú Quran al-Karim nínú Súrọ́tù Tawbà. Ní ìgbà tí Abdullah ibn Ubay ibn Salul tó kú. Ìgbà tí Abdullah ibn Ubay ibn Salul tó kú. Tí àná sọ́lá mú fẹ́ wá ṣe kí ni, tí àná sọ́lá mú fẹ́ kí. Tí àná sọ́lá mú fẹ́ ṣe kí ni, tí àná sọ́lá mú fẹ́ kírun sí lára. So àbí tí àná sọ́lá mú kírun sí Abdullah ibn Ubay ibn Salul, tí àná sọ́lá mú kírun sí lára tán. Ẹ máa gbọ́n tó lọ sọ́n tọ́lá sọ́fà nẹ́bí nípa Abdullah ibn Ubay ibn Salul. Àtàwọn tó ń bá tún jọ ọmọ irú Abdullah ibn Ubay ibn Salul ẹ máa wò tá lọ sọ́n tọ́lá sọ fún wa. So Allah subhanahu wa ta'ala sọ fún Nabi nínú Súrọ́tù Tawbà aya 84 Allah subhanahu wa ta'ala sọ fún Nabi ń bẹ pé tọ́ wọlé tusalli ala ahadin minhum mata abada ire Muhammad o gbọdọ̀ kírun sí ẹnì kankan tó bá kú nínú wọn mọ́ nínú àwọn wo ṣẹ́nu àwọn sàábì rẹ̀ àbí nínú àwọn munafiki ẹ́ ṣẹ́nu àwọn sàábà rẹ̀ àbí nínú àwọn munafiki. Wọlé tusalli ala ahadin mata minhum abada o gbọdọ̀ kírun sẹ́nì kankan tó bá kúnnu wọn o gbọdọ̀ kírun sí lámá. So ṣẹ́nu àwọn sàábà rẹ̀ ni ẹni tó bá kúnnu ànábì òní kírun sí lára ni tàbí nínú àwọn munafiki ẹ ṣe ń dojú kewúrú báyìí ẹ ń dojú kewúrú fáwọn èèyàn ẹ ń báyè kewú jẹ fáwọn èèyàn ẹ ń jẹ káwọn èèyàn gbọ́ òdì kewú yẹ kì í ṣojú kewú gangan lẹ ń jẹ káwọn èèyàn gbọ́ yẹ. So ẹni tó bá fi lé kúkú mùsùlùmí tó kú náà àwọn sàábì ànábì ṣíwájú owó ká ànábì sàlámù tó kú sọlá rasulù alayhi ànábì sàlámù gbọdọ̀ kírun sí lára. So ànábì sàlámù gbọdọ̀ ṣe kí ni ó gbọdọ̀ kírun sí lára. Ẹni tí ànábì sàlámù ò kírun sí lára láyé rẹ̀ nínú àwọn sàábì rẹ̀ ẹni káyọ̀ṣọ́ ni ò kírun sí lára láyé rẹ̀ nínú àwọn sàábì rẹ̀ tí wọ́n kú lójú ẹ̀. So tó dé èrè òkú ẹ̀. So ẹni ànábì sàlámù ò kírun sí lára nínú wọn. Ìdí tí ànábì sàlámù ò dẹ̀ fi kírun sí lára kò tayọ yí pé ó fi gbèsè lẹ̀ kó tó kú. So ó fi gbèsè lẹ̀ kó tó ṣe kíni ó fi gbèsè lẹ̀ kó tó kú kò san gbèsè tí ń bẹ lọ́rùn rẹ̀ tó fi kú. Torí ànábì sàlámù ò ṣe kírun sí lára láti fi kọ́ àwọn mùsùlùmí lẹ́kọ̀ọ́. So bọ̀tí pé ó jẹ́ múnàfíkì ẹ máa gbọ́n tálọ́ sọ́n tọ́lá sọ fún abdullahi tó sọ fún ànábì nípa abdullahi ibn Ubay ibn Salul. Wọlé tusalli ala ahadin
ولا تصلي على أحد مات منهم أبدا او بودو كيرون سي اني ككن تو با كو نينو نينو اوان وو اتو فوا جينو اوان مسلمي ابي نو اوان منافقي ابي نو اوان مسلمي تو انجي صحابي النبي محمد صلى الله عليه وسلم ايوو ان ايوو سو توري اني تو با فيلي جي صحابي النبي تيان با سو ايبو اون جي صحابي النبي تو با فيلي جي صحابي النبي كو لي جي منافقي so to ti ba bile je munafiki ko le to si kun kirun si lara o na olorun ba so yi so ko le to si kun se kini kun kirun si lara wala tusalli ala ahdim mata minhum abada olorun ba so yi pe o gboro kirun se ni kankan nu won to ba se kini to ba ku wala takum ala qabri o de gboro do sori sare won o gboro sumo bi sare won innahum kafaru billahi wa rasuli nitori pe won ti se kini won ti sai ni gbagbo so olorun ba to jise وماتوا وهم فاسقون وادي كوره ni to ja si wipe oni poki ni won so oni kini oni poki ohun ni won so oni poki ohun ni won so eleyi o ja ayat Allah subhanahu wa ta'ala to fi ki anabi sallallahu alaihi wasallam ni lo nipa ikirun si Abdullah bin Ubay bin Salul lara so ta nabi tolorun baba ko fun pe ko ma kirun si Abdullah bin Ubay bin Salul lara e wa so fun mi nje munafiki kan o wa nje munafiki kan yo wa laani awon sahaba nabi tolorun bo wa ni tu asiri re fan nabi e se soro bi gbepe e ma e te mesi e te gbon kan yin nu esin eh e te mi o fe ma so awon oro to le to le to le si ndi tu pe mo mi o fe ma so but o ta mi lara pe ah e wa nsabo si eh mudiru ba won sahaba won kan so pe awon munafiki nbe laarin won ni ibo ni munafiki wa wa laarin won si eh ibo ni munafiki wa laarin won eh so ti munafiki ba wa nu awon sahabe kile yin fe je muslimi le yin wa jabi eh ni je munafiki mukhlisu le je eh so fun de leyi ko si munafiki kan laarin awon sahaba annabi wa muhammad sallallahu alaihi wasallam nitori in kana fihim munafiqun ti munafiki ba fi le wala ni won to ba fi le wala ni won anabi o ni kirun si la to ba ku so anabi o ni se kini ko ni kirun si la to ba ku won kirun si munafiki la to ba ku so in alimna bi nifaki ta ba de ma pe munafiki ni won ko yin kirun si la so aya to le so ka de yi ajma al umma gbogbo ari umma nabi won gba pe sababu nuzuliha عبد الله بن ابي بن سلول وغبالو ما نبا اي بي دي تو في سكاله هنا ني عبد الله بن ابي بن سلول اولوري اوان منافقي مدينه سو اولوري اوان منافقي كيني مدينه اوان منافقي وان ني جروب تي وان لوتو لاسيكو النبي اوان صحابه النبي وان ني بي تا وان جيسي سو تو اون تو يي كي سو تون دارو ما يي لو وان ني وي بي ايه او شي شي كو جا سو وي بي اوان تون جي منافقي او ملي عبد الله بن ابي بن سلول wọn dọgbọn fi ìsìláàmù hàn ṣùgbọn àwọn ẹyin ṣe mùsùlùmí wọn wọn darapọ mọ àwọn sàábẹ ànẹbí wọn darapọ mọ àwọn mùsùlùmí ṣẹbẹ àdùbọ ìbínú ọbẹ ìtọnà ọba sọfà ànẹbí pé kó má kírun sí láàyè ṣẹbẹ òun náà darapọ mọ àwọn mùsùlùmí ṣẹbẹ òun náà darapọ mọ àwọn mùsùlùmí ṣẹbẹ òun náà darapọ mọ àwọn mùsùlùmí ó ṣe bí mùsùlùmí ẹ wá ń da kéwúrú mọ àwọn èèyàn lójú ẹ wá ń sọ pé kíní kan ẹni yóò pa mí ẹ má lọ tú bá kẹ lọ kẹ lọ tú ẹnu yín ṣe ọlọrun fi yàlá yàyà jẹ yín ẹrù páwàdà ni ẹ má lọ túbá ẹ lọ túbá kẹ kó mi gbogbo àwọn ìranu yẹn ẹ wá ń yọ ẹ wá ń yọ ẹ wá ń yọ lórí ohun tí ò yẹ kẹ máa yọ lórí ẹ ẹn so ẹ wá ń yọ lórí ohun tí ò yẹ kẹ máa yọ lórí ẹ àwọn mùdírò òbúsà abẹ o mùdírò ṣẹgínní kan o mùdírò kan ní munafiki ń bẹ láàrin wọn ni munafiki ń bẹ láàrin wọn ẹn ẹ má lọ túbá ẹ máa yọ lórí ìranu ẹ máa yọ lórí ìranu ẹ má lọ túbá so ẹ má lọ túbá tọ́tọ́ yẹ ìyẹn bẹ́ẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí àfọ́ onílé márùn-ún sọ nìyẹn ẹ wá jẹ́ ká máa gbọ́rọ̀ àwọn lọ ká gbọ́ ohun tó ń sọ lọ. mo sì ṣe dáadáa wà bá ní ìtàkùn àti kọ́ńtà ẹwọ gbogbo ohun tí a bá ṣe ẹwọ màmá ní sọ́wọ́ àkàlẹ̀ wà kó jà wà sọ dákítà àrùn à ń sọ̀rọ̀ ó sọ òdodo àyínà máa kẹta bá wú àbìdínà àwọn olùbùkárì ẹ mú màtútù tí màá mú buhari kọ wá ẹ wá wá àbá pòlọ́sà kárò ò ṣiṣẹ́ ò ń ṣe ẹlẹ́bùdá ọ̀hún mú wá mo lọ́wà mú ò rí wọ́n ti ṣe ìdìrájà àdínsì mi sílẹ̀ wọn ò bú buhari buhari ní sàkáwò ó sì níyẹn ó sì gbàdínsì àwọn àwọn yẹn ní kìnìkan ní ìbọ̀ ṣé buhari náà máa yan rẹ̀ pé àṣọ olùkútù ìbádà kìtàbílẹ̀
ela ko so na ma fara ntas kia gbogbo ti aba yi so nu ah en bubu hari ni o en se kini kan ni o aso la ba yi wo yi nisin aso wo la so islam to toye e gba on ti afa oni le marun so abi afa bil kori oni le marun won so pe won so pe muliu markaz awon yan so pe ah muliu markaz en bubu khori muliu markaz en se kini kan lori bukhari igbe kini kan kini kan oro yi won ye se so ni o afa oni le marun ye se soro yi ni o so eni to ba wa active lori page afa folon so kala spon tara ba wa se dada fun won so to ba active lori page afa folon so dada e gbo ti afa folon so nso yi pe to won post lori page won yi pe ah ipe se ko se ni to le fesi fun afa abdul kodo ni le marun ni bi ose to lo ni won post yen so emi wan so baba folon so be pe ah e sending e ba mi sending e ba mi fi eba mi fi voice note won ranse so mo lati ma so be fun so oro te afa oni le marun so won ese so ni ko ti gbara ana abo ni ni won eso so oni abana ni won se kini so oni abana ni won se kini won ese so bayin sin eyin so fun wa pe mudirul markaz obu imam bukhari ala ti gbo sugbon won pe imam bukhari won pe ni ofoju won so pe afoju ni mudiru won so pe afoju ni imam bukhari ni mudiru yin muliu maka iso pe se bukhari ti as mi po fo loju eh bukhari e so malar bawa ko gbo la eh barakallahu fikum o ma ya wa bello habib won so pe anani won so re pelu suleiman ibrahim tori aro ile mi tori gba ti mo ri bayi mo download e lese gese ni pe ah oran o wa nu oro yi awon eleyi won ti dana nu oro ti won so yi gba to as mi pe baba adama ni won fi se topic e won ti dana nu e o ye ka soro nipa e so but bayin sin mudu magazi so pe bukhari to foju so bukhari e so malarba wa ko gbo larba wa jindo da tori ke so malarba wa so emi wan challenge mudirul markaz bi mo se kere yi ni o mo challenge won pe wallah ana uqsimu billah mo fi allah subhanahu wa ta'ala mo fi bura mudirul markaz o le so larba wa iseju mewa yanju emi ahmed elmayi mo so kere se igberaga ke se pe mo nta yala mo nti mo so mudirul markaz o le so larba wa iseju mewa yanju larba wa iseju mewa ti o wa daada o ti o ke sa larba wa oko larba wa gidi ti o wa daada o ehn larba wa ti o te o gbo te o so pe ah masha allah so gramillion leni so masha allah rumiyu leni masha allah ifritu leni masha allah hulahilu leni masha allah kini kan leni almaiyu leni yalmaiyu leni so ehn awon larba ta nso niye mudiru to be ko an so fun seju mewa emi ahmad elmayi mo so so wa atasadda bi dhalik mo den fo gba lori yen ipe mastata amudirukum an yatakallam bil lughati al arabiyya baina 20 daqa'iq bila khata mudiru markazi o to be ko an so larba wa seju mewa lala isi asise emi nso be fun yin ton ba to be ko an dan o se mu yo magazi da wi pe won so larba wa la won ti so larba wa o ke se larba ni won so o won kan rora ntu alqurani won de nka hadithu jade won de nka kakuka won de wiwi kuwi won de tutukutu so won se tasrifu ruko larba wa won de se tasrifu ki tasrif so emi jilbab eh kinika kinika jaliba abi won de se so gba yen so eh kotala kinika kinika so gba won oro rada da tan so yi so on tan so fun niyan so inife afeju so at ta'assub summan qatil so ta'assub tariye poison ni ti man pa yan yara yara so rajinun ai summan qatil poison ni ti man tete pa yan so ni inife afeju tariye eti inife afeju fun ade bi wipe e te fe ri asise won rara ti rara e fe ri asise won rara ti rara mo joko yi ti mo soro yi emi gan ti mo soro to ba pada ati mo ba gboro ara mi mo ma pada pera mi sakesi wi pe ah o ma sai se bi bayi ko e ko ma so nkan bayi so o ma sai se mi bayi ko e ko ma so nkan bayi aise ma wa bi bayi ko e ko so nkan bayi so ti mo ba ni fe afeju fora mi ni iniri so ini se kini iniri ti mo ba ni fe afeju fora mi iniri kala sun draba mi sherara fa o ma yawa so that's my draba mi sera awon candidate send message si mi lori WhatsApp so awon candidate pe mi pe ah ipe
àwọn ọ̀rọ̀ báyìí kò ní ìdíkẹ́ sọ́, àwọn ọ̀rọ̀ báyìí kò ní ìdíkẹ́ sọ́, kò ní ìdíkẹ́ expose nǹkan báyìí, kò ní ìdíkẹ́ expose nǹkan báyìí. Wọ́lá ìmú dẹ̀ gbọ́ sí wọn lẹ́nu. So tí wọ́n bá nífẹ̀ẹ́ àfẹ́jù fún mi, tí wọ́n bá ní ìfẹ́ àfẹ́jù fún mi, wọn ní pè mí sákèsí. Gbogbo tí wọ́n bá ṣe báyìí, wọ́n á rí sí normatin, èmi ò dẹ̀ fẹ́ yẹn. So Islam gan ọ̀fẹ́ nítorí pé kí ni ọmọ èèyàn Ọlọ́run bá dá nítorí kó lè bá ṣàyè ṣe náà ni. Bọ̀tẹ̀ yín báyìí sìn kọ̀dọ̀rọ̀fàtum ṣùyọ́hàhùm, ẹ ti gbé àwọn àfáà yín, ẹ ti gbé wọn lékè àṣìṣe. So tó dẹ̀ já sí wípé àwọn àfáà yín wọ́n gbọ́dọ̀ wà lábẹ́ àṣìṣe ni kò dẹ̀ kó rí bẹ̀. So Mudiru Markaz wọ́n bú Bukhari dáadáa, wọ́n ní Bukhari ò gbọ́ Lárúbáwá. So nínú ìdílé wọn dẹ̀rí kò sẹ́ni tó tó bẹ̀ tó lè sọ Lárúbáwá Bukhari. Nínú ìdílé wọn ni ò látòkè délẹ̀ kò sẹ́ni tó tó bẹ̀. But nítorí tí a bá sọ pé òun ní sọ̀rọ̀ ẹ̀yin náà lẹ́mọ̀ fọwọ́ wọ́rọ̀ fúnra yín. So Mudiru Markaz sọ pé Bukhari ò gbọ́ Lárúbáwá dáadáa, jíǹdò dáadáa, nítorí kì í ṣọmọ Lárúbáwá. Àwa wá ń sọ fún yín pé nínú ìdílé wọn kò sẹ́ni tó gbọ́ Lárúbáwá tó Bukhari. Nínú ìdílé wa náà kò sẹ́ni tó gbọ́ Lárúbáwá tó Bukhari. So kò sẹ́ni tó lè sọ Lárúbáwá Bukhari, bẹ́ẹ̀ ni à ń sọ fún yín. So Mudiru Markaz tún sọ pé Bukhari tó fọ́ lójú, àfọ́jú ni Bukhari. Bó ló ṣe ríbi kó àwọn àdéhùn yẹn jọ. Káwa náà máa wá sọ lónìí pé àrọ lápárọ lẹ́sẹ̀ ni Mudiru Markaz. Ẹ mọ̀ pé inú yóò ní dùn sí. So bọ̀ táwa bá sọ ń sìn yóò jọ mọ́ pé báyà ń bú wọn ni. So Mudiru Markaz náà sọ pé Bukhari fọ́ lójú, Bukhari ṣe kinní kan. Àní alábòsí ni yín ẹyẹ ṣàbòsí máa. So Sheikh Abdulkadir onílé márùn-ún ẹ ń sọ fún wa pé ká lọ wá Maktutu Bukhari wa. That is ká lọ wá handwriting Imam Bukhari wa kankan, handwriting Bukhari kankan tó yá sí wípé Bukhari ló kọ́. Mẹ́fẹ́ fún ara rẹ̀ sọ pé ká lọ mú wa. Ipé tá a bá rí ipé ajá sí wípé wọ́n ti ṣe ìdúrọ́jú àwọn àdísù kankan sínú ẹ̀. That is àwọn àdísù tí ó yẹ kó wà ń bẹ̀ wọ́n ti mú wọ́, àwọn àsáwọ̀ ti wà nú ẹ̀. Àwọn àsáwọ̀ ti wà nú ẹ̀. Ẹ sọ pé ohun tí Mudiru Markaz ń pèpè lọ́bẹ̀ nìyẹn àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ̀yin ẹ wá sọ fún mi, ẹ tọ́ka sí hadith ẹyọkan, ẹ tọ́ka sí hadith ẹyọkan báyìí. Hadith ẹyọkan tí Mudiru Markaz sọ̀rọ̀ ń pa nínú Bukhari tí wọ́n wá rí ọ̀rọ̀ sọ lórí ẹ̀. Ẹ tọ́ka sí. Ṣé Mudiru Markaz wá sí pé hadith tí wọ́n fẹ́ condemn gangan fúnra lára ẹ̀? So alhadith alladhi yuridu an yunkira. So hadith wá sí pé wọ́n fẹ́ condemn, yuridu inkara, tí wọ́n fẹ́ condemn. La yastati'u qira'ata, wọ́n lè ká kó yanjú hadith tí wọ́n fẹ́ condemn. Tọ́ndẹ̀ ń wonú tíra máhẹ́mẹ́ annahu yanzu fil kitab. So tọ́ndẹ̀ wọ́n ṣe ń wonú tíra, wọ́n dẹ̀lé rí ka, wọ́n rí ka dáadáa, wọ́n rí pé dáadáa. So ṣẹ́rọ yàn báyìí ni ó sọ pé kìíní kan ìdúrọ́jù kan bẹ́ẹ̀ nu Bukhari aláìmọ̀kan ni. So ìwíkúwí lẹ́ ń sọ jàre. Ẹni tí ń wonú Bukhari tó fẹ́ kọ̀ndẹ̀mù Bukhari, èèyàn fẹ́ kọ̀ndẹ̀mù kan kò dẹ̀mù ohun tó fẹ́ kọ̀ndẹ̀mù. So ìwíkúwí ni. So ẹni tí ó kọ̀ndẹ̀mù nǹkan, ó gbọ́dọ̀ ti mọ ohun tóun fẹ́ kọ̀ndẹ̀mù, ó gbọ́dọ̀ ti jìdò nù ẹ̀ dáadáa dáadáa. So ó gbọ́dọ̀ ti mọ ohun tó fẹ́ kọ̀ndẹ̀mù. So bí àwọn tó ń ṣe comparative náà ni, àwọn Madam Yusuf Adepoju ni ẹ ká lásìkò tó bá mi ṣe dáadáa fún wa. So tó bá fẹ́ sọ fún Christian kan pé Jésù o, kò sí ibi tí wọ́n ti sọ pé wọ́n jọ́sìn fún Jésù nínú Bíbélì. Ẹ mọ̀ tó bá fẹ́ sọ inú nǹkan yẹn fún yàn, ṣé wọ́n máa sọ, wọ́n máa pẹ́sọpẹ́sọ ni? Ẹni tí Kírísítẹ́nì tí ó bá àwọn Madam Yusuf Adepoju pàdé, tí yóò wá sọ Madam Yusuf Adepoju wípé ẹ̀mọ ohun tẹ́ ń sọ yóò múra, irú ohun tá ń sọ nìyẹn. So àwọn tí wọ́n fẹ́ kọ̀ndẹ̀mù Bukhari, wọ́n gbọ́dọ̀ máa ti inú àti tẹ̀dọ̀ Bukhari gangan fúnra lára ẹ̀. So èmi wá ń sọ fún yín pé Mudiru Markaz ò lè ka hadith mẹ́ta kó yanjú nu Sahih Bukhari. Déèmí bí mo ṣe kéré yìí, mò ń challenge wọn pé wọn lè ka hadith mẹ́ta kó yanjú nu Bukhari. So kó yanjú nu Bukhari, wọn lè ka. So mò ń bọ̀. Àwọn tíra yìí rè, inú tíra bàbá Adama ni o. Falsafatu nubuwwah wal anbiya ni tíra ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ti bẹ́ẹ̀ lọ́wọ́ mi. Wàllọ́yì láti mo fẹ́ lọ́n búra. Tí mo bá fẹ́ yọ àṣìṣe nínú tíra yìí nísìnyìí, tí mo bá fẹ́ yọ àṣìṣe nínú ẹ̀, tó ń bọ̀ ìjà sí wípé ó ti pẹ́ tí mo ti ka tíra yìí, tí mo bá fẹ́ yọ àṣìṣe nínú ẹ̀ nísìnyìí fún yín. Wàllọ́yì láti mi kàn lọ bẹ̀ direct right, tí dẹ̀ mo ayè ṣe tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tí dẹ̀ mo jáde fún yín. Tí ò ní di pé bóyá èèyàn ṣẹ̀ṣẹ̀ wá ń hun rírà lórí ẹ̀bẹ ni tó mọ ọtí, wọ́n yẹ ṣe máa hun rírà máa wá káàkiri máa ṣe léyìí, máa pèpè kúpè máa pokọ̀ tí ò gbogbo àwọn àrùn yẹn. Òun náà ni àwọn ẹni tí wọ́n wá ń wá lẹ́yìn wọn bí àwọn àrólè kàwú kéke èyí ti ń bẹ lẹ́pẹ́ yìí kọ́nà bá wa tọ sọ́nà. So bí òun ń sìn gbogbo àwọn àrùn yẹn táwọn náà rí kọ́ lára wọn, òun náà ní ń pọ̀ òun náà lọ yẹn. So òun náà ní ń pọ̀ òun náà lọ yẹn. So hadith ẹ̀kọ́ ẹ̀ kejì náà ẹ̀ máa jìnnà ẹlẹ́fẹ̀ẹ́ kọ̀ndẹ̀mù nǹkan.
bo se ronu eh bo lo se ronu eh so bo lo se ronu wa alaikum assalam bo lo se ronu ko ronu now eh so labudda lil munkar an yakuna khabiran bima yunkir eni to fe ta ko nkan o gbodo mo un to fe ta ko gangan fun ala re o gbodo se kini o gbodo mo un to fe ta ko gangan fun ala re o gbodo mo un to fe ta ko gangan fun ala re eh o gbodo mo un to fe ta ko gangan fun ala re awa ta npe isa case pe ale ti so markets de sinsi ta npe isa case yen pe anise ko ise bo se ko ri ni e emi ke unu markets gangan ni o ke se pe ba won so fun mi o mo ke unu markets gangan mo de ma ntenu mo ro kan pe oloro kan to ma so markets pe asi pe gbogbo orina na markets ni won ma so ke oloro na o na ni wi pe ah to ba ti file ke un markets bayi to jade sanawi o ti ke uta niyan o ti ma ke u niyan koda eni ti o bodo legbe gan yo mura wallahi lazim irani mo fi allah subhanahu wa ta'ala mo fi bura irani ah irani igba to ya bayi ti mo ri pe ah iro eleyo afa mo jara mi wallahi mo jara mi ni mo ba te mo fu mo debe oti mi dara mo ni ah eleyi ba nsin awa mura ti oro aye ara wa so ama ke uka ki lo awon eyan ni mo ba para si la o sa mi afa mo lo ke u lo awon eyan mo ke u lo awon afa o sa to pe won gbo ke uye won gbo ke u lara si so won gbo ke uye lara si so won ma ke u tan ehn eyan ma ke u tan eyan ma ke u pin o ko si nto npe ni pe eyan ma ke u pin so ke u gun ni eyan ma ke lo ni to ba je eko esin eyan ma tan eyan se kini eyan ma eko esin tan so in ta wa lori eniyan so bo gbo pe ta so yen pe eyan ba ti ke u ma gazo ti ke u tan wallahi lazim ko ke nkankan ko se kini ko ke nkankan on ta so fe eniyan so ara o ti ke u tan ti o ba mu ni o markazi dagba to ba mu ni o markazi dagba on na ni gbo awon iwiku to wa pada wi so gbo awon isoku so to wa pada so so ya adam uskun anta wa zawjuka aljanna so eh ira adam iwa ti awo re jo gbe ni aljanna yen wa kula minha ragadan haythu shituma e de je gbadun na bi to ba wi wa la taqrabu hadhihi ashjara e ma she sumai gimeji fa takuna min adh-dhalimin tẹwa wà nù àwọn alábòsí so báyìí sin aya tẹmi nka yìí aya tí mo nka yìí tí mo bá fẹ tu ó simple bàjẹ́ ẹ mọ ohun tí bàbá yín tu sí ẹ ṣékéwu nìyẹn ṣékéwu nìyẹn ẹ mọ ohun tí bàbá yín tu sí ṣékéwu nìyẹn wọn tún wá ń dìfẹ́ndì ẹ lẹ́yìn ìgbà tí wọ́n tutukutu tán wọ́n tún wá ń dìfẹ́ndì ẹ wọ́n ní ń bo omi nínú lárúbáwá tí wọ́n bá lo musanna a máa tún máa mú fraud irọ́ ni tí ó bá tún máa mú fraud tẹkúnnù hunà kakọrinà kọrinà àbájọṣepọ̀ kan wà ń bẹ̀ tí ó fi sọ fún wa pé mú fraud ní túmà ẹ̀ ń parọ́ ni so ìwíkùwì ni so àìwá mẹyì ẹ bẹ́ẹ̀ tó yàtọ̀ pé ìsọkúsọ ní nínú ẹ̀sìn ọlọ́run ọba ọgọ́sùn mọ́tara tó dá wa so àìmẹyì ẹ bẹ́ẹ̀ tó yàtọ̀ pé ìwíkùwì ni ẹ sheik abdulkadir onílé márùn ẹ wá ń sọ fún wa pé láti ìgbà tí kai wàllọ́ọ̀ làzim kò kan gbẹnu mi kí n sọ pé alábòsí ni yín bá máa sọ pé alábòsí ni yín sẹ so ẹ ń sọ fún wa pé láti bí 20 years àbí over 20 years over 20 years láti bí over 20 years 30 wà lẹ́yìn mudiru markets 30 ń bá mudiru markets ṣe 30 ń tẹ̀lé wọn káàkiri ẹ fẹ́ sọ fún mi pé ẹ rí àṣìṣe mudiru markets rè either antum kazab so ajásí wípé òpùrọ̀ ni wallahi alazim so tẹ́ bá fi lè sọ fún wa pé for over 20 years 30 wa pẹ̀lú mudiru markets 30 ń tẹ̀lé wọn káàkiri 30 lọ 30 jọ ń bọ̀ 30 jọ mu 30 jọ ń ṣe 30 jọ ń ṣe wọlé wọ̀de ẹ wá rí àṣìṣe wọn ajásí wípé òpùrọ̀ ni ẹ ń ṣe kò ń ṣe irú yín ló yẹ kó máa wà lẹ́yìn torí ẹ lè rí kéèyàn fẹ́ kó sínú ewu kẹ́pì yàn ṣàkíyèsí pé ah ewu ló fẹ́ tẹsẹ̀ bọ̀ yìí so ewu ló fẹ́ tẹsẹ̀ bọ̀ yìí tí mo bá bẹ̀yàn ṣe tí mo bá fi lè bá èèyàn ṣe tí mo bá fi lè bá èèyàn ṣe láàrin ọ̀sẹ̀ kan tí ò rí mi pé ṣàkíyèsí nǹkan kan ah ìní mú ènìyàn lọ́rẹ̀ mi ìró èèyàn tọ́lọ̀ ń ṣe mí nìyẹn so tábà ń jọ rẹ̀ o gbọ́dọ̀ pè mí ṣàkíyèsí tábà ń jọ rẹ̀ títọ́ ọlọ́run ọba àti ti ìlànà ẹ̀sìn ẹ̀ o gbọ́dọ̀ rí ohun tó pè mí ṣàkíyèsí pé ah ọmọ ìyá mi o mọ̀ ṣàìṣe kan báyìí so ọmọ ìyá mi o mọ̀ ṣẹ̀ mí ọmọ ìyá mi o mọ̀ ṣe báyìí ohun tó ń pè mùsùlùmí nìyẹn so ẹ wá ń sọ fún wa pé láàrin for over 20 years ẹ ti ń bá mudiru markets ẹ wàá rí àwọn àṣìṣe kan tó ń ṣe ẹ rí àṣìṣe kan tó ń ṣe ìdán òpùrọ̀ ni ẹ ti sọ wọ́n dà nẹ́bí nìyẹn
ẹni sọ ọ̀dà nẹ́bí nìyẹn tẹ́ bá dá ìṣẹ̀yàn kan tí múdi mọ́lá ìṣe for over 20 years tẹ́ ti jọ wà alásùgbẹ́ ń parọ́ fáyé nìyẹn tó tọ́yè múdi mọ́lá wọ́n bú bukhari wọ́n bú ẹnu àtẹ́lu bukhari sọ mo wá ń sọ fún yín pé bikulli lisanin wa bikulli ma utitu min al-ilm sọ mo ń sọ fún yín pé pẹ̀lú gbogbo tọ́nà bá bù mí nínú mímọ̀ kọ́lọ́ ṣàlékún ìmọ̀ mi mo ń sọ fún yín pé bí mo ṣe kéré yìí tí mudirul markaz wa alaykum salam tí mudirul markaz ba fi le mẹnu ba hadithu kanu bukhari wallahi mo fi ọlọrun ba mo fi búra ìyànjú ẹ fún wọn ìyànjú ẹ fún wọn wallahi alazim mo fi ọlọrun búra so ìyànjú ẹ fún wọn pẹlú àṣà allah subhanahu wa ta'ala láláì làágùn lórí ẹ̀gán ìyànjú ẹ fún wọn so ìyànjú ẹ fún wọn ẹyin náà ẹwò lágbèjú ẹyìnsìn ẹwò ńsìn ẹwò tira hadithu ta nka ni markazi reo tira hadithu ta nka ni markazi reo e wonsi so mabadi ilmi alhadith so na ingba na manzumatul baykuniyya wa so manzumatul baykuniyya yen mo fi olon ba mo fi bura won ni ko yin ko yanju manzumatul baykuniyya manzumatul baykuniyya tira hadithu to da ni fa to so ni pa awon ipinla hadith science of hadith to da ni fa tẹ́yàn bá rẹ ni tó lè ṣàlàyé fún yàn tí ó ṣàlàyé fún yàn dáadáa wàlláhi azim ìdá ẹlímta manzumata albaykuniyya ẹlímta kulla usul alhadith tó bá fi lè mọ manzumata albaykuniyya tó gbọ́ yìí dáadáa ó mọ gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú usul alhadith so tẹ́yàn bá rẹ ni tó bá kọ́ yàn dáadáa ẹni tó kọ́ yàn dáadáa tẹ́yàn bá fi lè rí bí wọ́n sọ fún yín pé mo fẹ́ràn ń búra wọn ní kọ́ yín ní manzumata albaykuniyya kò yanjú ní markaz wọn ní kọyìn so wọn ní kọyìn àfọwọ́ kan wọlé báyìí yóò sì kà á bí orin tó bá dẹ̀ kà á bí orin yóò kàn tí yóò sì lọ yóò kà á bí orin wọ́n ìgbà tẹ́mi fi wá markaz mi ò tiẹ̀ láǹfààní pé mo ń kọ́ manzumata albaykuniyya ìgbà tí mo fi lọ nílẹ̀ tí mo padà sílẹ̀ haúsá tí mo pàdé ọmọ akẹ́kọ̀ọ́ kan bíi tèmi tá a sọ̀rọ̀ báyìí tó fi ọ̀rọ̀ nà mí mo wá wò pé agbágbó àyà àti ẹ̀mọ́ nǹkan kan àtìgbà náà bá yà fáà mo bá de bàǹtẹ̀ mi pé wọ́dà báwọn kò sí yọnu àfa mo bá bẹ̀rẹ̀ sí wá kí ó káàkiri ìnkéwu lọ́wọ́ eléyìí ìnkéwu lọ́wọ́ tọ̀hún ìnkéwu lọ́wọ́ eléyìí ìnkéwu lọ́wọ́ tọ̀hún mi ò dẹ̀ kéwu lọ́wọ́ àwọn èèyàn tó ń jẹ́ èèyàn kékeré nílẹ̀ haúsá sọ mo kéwu lọ́wọ́ àwọn èèyàn tó já sí wípé wọ́n ní sílsílà ìkéwu lọ́wọ́ àwọn àgbààfà tó nílùú sudan so ashek tohir algerofi kí allah subhanahu wa ta'ala bá mi ṣọ so ìkan náà àwọn àfáà tí mo kọ́ àdéṣù lọ́wọ́ wọn ní sùlẹ̀já so nílẹ̀ haúsá lọ́hùn so fún délé yìí gbogbo àwọn ìtàn jẹ́ àbí ṣé tíra àdéṣù eléyìí mabadi ilmi alhadith ṣé tíra àdéṣù eléyìí lẹ ni èèyàn ó kọ́ tí ó sọ pé òun ti gbọ́ àdéṣù yìí òun ti máa hadith so ṣé tíra eléyìí ni so ẹ lọ wo àwọn tí wọ́n ń jọmọ akẹ́kọ̀ọ́ àdéṣù dáadáa wallahi alazim ni wa ní ìbásọ̀rọ̀ ní ìbálòpọ̀ ní ìsọ̀rọ̀ wallahi alazim wọ́n máa ń yàtọ̀ wọ́n máa ń yàtọ̀ so ẹ̀yin tó yá sọ wípé bàbá yẹn ń jìnà sẹ́nu yín nǹkan kékeré báyìí bàbá yẹn ni ẹni kò ju bàbá rẹ̀ kárí lẹ́sàmìn àdàbìrì islam ayyuf takharbil aba. Àwọn nẹ́pà ti pa náà wá o. Naam Toyib ẹ wọn bínú jàre àfi ọp nípa náà nípa yẹn ti pa náà wá ni so to Toyib gẹ́gẹ́ bá ṣe ń sọ lọ so lẹ́sàmìn àdàbìl islam ayyuf takharbil aba kò sí inú ẹ̀kọ́ islam kẹ́ ẹ̀ máa fi àwọn bàbá àwọn ẹbí kẹ́ ẹ̀ máa fi wọ́n yan gan kẹ́ ẹ̀ máa fi wọ́n ṣe fáàrí kò sí inú ẹ̀kọ́ islam so àwọn islam gan sọ fún wa ipe
awon islamu so fun yin pe awon iwa merin kan be to ya si wi pe ninu fujuru lo wa so ninu awon iwa awon ni baje yan lo wa ninu awon islamu wa so yin pe at-ta'nu bil ansab so at-ta'nu fil ansab ke ma bueno atelu idile yan so eyin ba yin sin o ti di chef yin ke ma ti soro ni e ma ran yan si awon baba re so tani baba re tani kini kan eyin na tani baba yin se baba yin ja nabi ni so oro mu yin baba yin sha nabi at end of the day so fun de leyi se ko won ile manu mudirul markaz won se kini mudirul markaz ibu so aba nabi won de bo awon afesin won bubu khori won gbogbo won won soro si gbogbo won so inshallah lazim e ja gbo ka ma gboro won lo ka ora ma Kaorama manager bayi. Kaorama manager bayi. Olafa wo, you said baby wo, o le mi wo. E wo la le bi kirun be. Ti mu diru winu ko sa so Islam. Baba wo aso ka fo benrin, a kan wo fo be ko fi bo oni. Wo lo wo bo se wo. Je lo oro tala nabi pe bayi ni o ti ran. Mo diru salary. E te dogina. Haktu. Kaharaiya. Kaharaiya. Kokun to wa lokan. Je kan da ba ti pari oro baba mo fe kan pari e nka fi money adu markas so iro le pa o fun te so yi o iro iwi ku wi ohun le wi fun te so yi e pe mudiru markas on ton so ni wi pe islam o ni aso kan i pe to i pe bi eyan ba se fe ki te lo ran so re ohun na ni wan ran so fun eyan nu islam awa wan so fi pe iro le pa awon obirin muslimi won ni aso ti won wo so okunrin muslimi na ni aso ti won wo awon kefiri won ni bon se nwa aso lodo won so awon muslimi na de ni bon se nwa aso lodo won so olorun ba so fan nabi wa muhammad sallallahu alaihi wasallam ninu qur'anil karim ninu suratul ahzab ipe ya yun nabi ira an nabi kulli azwajik so fan ya wa wa banatik atawon mo ere obirin ونسائل المؤمنين اتعو بيني ودغبغو ودودو يدنين عليهن من جلابيبهن يدنين عليهن من جلابيبهن وما دعا وصوا برا ولاتي اوكي تيتي دلي يدنين عليهن من جلابيبهن وما دعا وصوا بوري ولاتي اوكي دلي سو وما دعا بوري ولاتي اوكي دلي So al-imam shankiti rahimahullah ninu adwa'ul bayan lori tafsiri once of one ipe al-idnahu ipe ituma al-idnahu ounani taqtiyatul mar'ati jismaha min rasiha ila rijlaiha ounani kobi ni koburare la tiorire titi de biesere ipe ituma al-idnahu niye so ipe ton ba soro nipa idna on soro nipa ki nkan bo nkan parapata so yudnina alaihinna so alatin bembe on tuma si wipe gbogbo ara won lati bi irun ni won se kini ohun ni won bo eyin won so wipe awon muslimi obirin o laso ti won wo ipe bi telo ba se kini bi telo ba se bo ga ba se fe ni o wo e lo ran pata ati bra fun yawo yin gba na ko ma wo kakiri eyin oni fitna Elo ran kini fun ogbo ma wo kakiri abi kelo ran spaghetti fun ogbo ma wo kakiri nigba na so awon muslimi obirin won la so tun wo olorun ba so pe wala yubdina zinatahunna illa ma dhara minha wa bodo tu iho won sita eso won sita afi e to ba han nu e so al imam shankiti lo ya yi won so pe ituma aya yi so illa ma dhahara minha afi etoha nwe tolorun ba ntuma nbi bayi ipe ke ise ituma tawon apa ka won ni tafsir nfun ti won so ipe ayafi oju ati owo mejeji ohun nikan olorun ba nso won so ipe ke ise ituma eniyan so illa ma dhahara minha wani ituma illa ma dhahara minha ouna ni dhahiru hijabiha dhahiru jilbabiha ouna ni ita eito han lara jilbabu e lara hijabu e lengba to ti wo hijabu tan to ti wo jilbabu e tan eito wa han ni ta ohun gangan ni illa ma dhahara minha so so ouna ni kini ouna ni illa ma dhahara minha so ba yin se yin wan so fa muslimi pe so ta ba te ka
aya kan kan ni suratu kan kan suratu nuri aya ti mo kan ni suratu nuri mo ti fi shara yoro fal mubarakun ba kan o gbo ko ti e fi si fun ko to be so ti mo ba fi le analyze aya yi de le tan fun yin e ri pe te ni roro so tori o ni bere ti n bere lowo yin olorun ba ti ka awon eni ti won le ri ihoho ati eso obirin o ti ka sinu suratu nur aya be si be lowo yin pe obirin ti o wa wa ti o ba wa nu category family eje yin to ya swi po tokeyin na ri tori ke si gbogbo obirin to ba wa nu family na le tun le ri eso e so aya be lowo yin pe se le ri eso obirin to ba wa nu family mi ni pelu ogun tolorun ba kaka le yi on de so fun wa ni wi pe rara so oke to te ba wa le ri pelu ogun tolorun ba so ikile wa so pe awon muslimi obirin o laso ti won wo si ipe bo ba se wo n kaloku ni o ran so ti ti e oni fitna ni iwikuwe ni un te so yen so iwikuwe ni un te se kini un te so yen manadura alori yuqaddimu alislam lin-nas basman wajhi wa laysa abusan kumtarira manadura alori yuqaddimu alislam lin-nas fi surati al-hubb la lil-bughd fi surati tasamuh la lit-ta'assub fi surati ta'arruf la lit-tanakkur fi surati al-ukhuwa la lit-tasahum في سورة تعاون على البر والتقوى لا تعاون على الإثم والعدوان هذا المنهج منهج الإلوري يبني ولا يدم ويجمع ولا يفرق ويحيي ولا يميت ويؤمن بالتشديد في الأصول والتيسير في الفروع هذا المنهج منهج الإلوري في الحوار البنان لا في سورة مغاضبة للآخرين منهج الإلوري يتبنى مرونة بالغة في الآليات والثبات في الغايات هذا المنهج الذي أؤمن به وأدعو إليه وأصبح معلما متميزا أعتقد أن الأمة المركزية يتوافدون إلى رهاب المركز ليحيوا منهج الإلوري هذه هي نعمة من نعم الله الكبرى أن الأمة المركزية ما زالت ملتزمين بما سماه القرآن صراط المستقيم بما ناتي يوسف على مسيرينو لا في باريا نمو في كوا نمو في نمو ني دي كوا كان تاك على مصنع الكامي يكون الإلوري هو صوت للقرآن مسموع الإلوري هو يقدم الإسلام للناس باسم الوجه لا لا في باريا رمى فام so طيب مورادا كنين قراسين nigba ta ti fe gbo tan lati ja su pe ki ma tu ohun ti won so fa awon eyan tori o le si ta fo fun wa lori yen ko ma fa mo fe kan wa pari e n ka fi manaju markas manaju la lori yuqaddimu alislam lin-nas basman wajhi won so pe ilana markas ilana won ni markas ohun na ni wi pe a ma introduce islam sa awon eyan basman wajhi pẹlu itutu oju pẹlu itujuka pẹlu erin loju ehn ipe bi markas se man pe awon eyan sesin niyan walisa abusan kumtarira wani ilana markas ke se ka won ma pa awon eyan sesin pẹlu ipe won diju po ehn ti oju won de gbona sa awon eyan ipe ke se ilana markas ni manaju ilori yuqaddimu alislam lin-nas fi surati al-hubb wani manaju awon ara ilorin that is manhaj markaz ni won so yen to ba n so ni pa markaz iloni o ehn so woni manhaj awon ara woni manhaj markaz ona ni wi pe ehn amati islam si awon eyan ama introduce islam si awon eyan so pelu ife ati ona ife woni ke iso ona ibinu ati ona ikorira re ni markaz fi man dari islam lo sawon eyan lálẹ tààsùn. wọn ní ìpèpè àwọn èèyàn bí markaz ṣe máa ń pa àwọn èèyàn sẹ́sìn ipe bitasamu pẹ̀lú ìṣàmójúkò fúnra ẹni ni bẹ́ẹ̀ dẹ̀ ni kì í ṣe pẹ̀lú ìmánífẹ̀ẹ́ àfẹ́jù fúnra ẹni ìrọ̀lẹ́pa bẹ́lbitasamu ìrọ̀lẹ́pa. hata anta lazi tatahadath wa takrahu hadhihi almanahij alfasida ẹ̀yin tẹ̀ ń ka àwọn manahij burúkú tẹ̀ ń ka yìí so fi katasub so ẹyin gangan fúnra lára yín ẹni tà á ṣubù nínú lẹyìn gan fúnra lára yín tẹ̀ ń ka àwọn manahi jù yìí ẹni tà á ṣubù nínú lẹyìn gan fúnra lára yín ìrọ̀lẹ̀ ń pa. so wọ́n ní manahi àwọn markaz ni wípé wọ́n máa ń pa àwọn èèyàn sẹ́sìn fi sọ́rọ̀ tẹ̀ta arrod pẹ̀lú wípé wọ́n máa gbóná ẹ̀sìn lọ́ba àwọn èèyàn
so la fi solo te tanakkud ke se pe bo awon mata ko awon eyan irole pa modio markaz won ti ta ko awon to da debi pe won ku wonu awon isoku so iwi ku wi to su won debi to ande yen eyin na ma be wa la ni tasahum won ni madaju markaz ni pe man pa mi ansesin pelu ijo ma iya ke se pelu ije ije ota irole npa fi surati ta'awun ala albirr wa taqwa la ta'awun ala alism wal udwan so woni mana ajwa woni markazo na ni pe won ma npa mi ansesin lori aworan yin pe okay kon joran awon lowo lori toto ati ibero olorun ba ke se kon joran awon lowo lori ibaje ati ijota to sheik abdul qadir woni le maran awan bi lo yin sin pe so aina ta'awun ala albirr wa taqwa fi ma taqul orodayin gan so yen ibo ni ranra ni lowo lori ododo ati ibero olorun ba ati daada wa ninu oro teyin gangan so fun alara yin so lo to olorun asan nu suratul nisaa pe ta'awanu ala albirr wa taqwa wala ta'awanu wala ta'awanu ala alithmi wal udwan olorun ba so be nu suratul nisaa lo to sugba afika ta'awunun ala albirr wa taqwa hatta anta alladhi takrahu hadhihi almanahij so ayin tan ka gba awon manahij yi se ta'awunun be lara yin si eni te ti tori e jade lati ma wa ka so law kana fika ta'awunun ala albirr wa taqwa قال باني تعاون لوري دادا تبر الله باني والله العظيم لنصحت لذاك الشيك اي باصا اي بالو شي نصيحه فون افان يعني بي اه لو تو امتي سو اون رو اغبا كو كان اتو باني سو كان تعاون با ولا راين لكن ما فيك تعاون بل هذا فساد وهذا ظلم لدين الله وفجور وفسق سو اي داي سي الله با روني اي تان شي بيدني افويان ني كونبا لوري سوكوسو ifuyan ni go ahead lori iwikuwi ohun na ni gbogbo awon te tun se yi so ohun na ni gbogbo awon te se kini te tun se yi hadha almanhaj manhajul irori yabdi wala yudam so wani manhaj wani wani manhaj wani markazi ipe manhaj to ja su wipe yabni a ma se kini a ma gbe nkan na roni wala ehe yabni mi o je gbogbo yin so larbawa igbeyin yen gan se wala yundam ko ni won so ni so wala yundam so to ba pe wala yundam le ba so ni isoku so ni so o ye ke so pe wala yahdim wala yahdim so iman gbe nkan aro ni ke iwo nkan but e je ka ma ba ti wa lo wala yufarriq won so pe mana ajun won ni markaz won na ni wi pe yejma ama ko nkan jo wala yufarriq bada ni ke dankaru ay mai won ti daru won dankaru ni awon gbogbo oro antepa anta guguru tin sele ni markaz tin sele yen won dankaru ni sele won fa ya pa ni gbogbo yen sele eh won fa ya pa ni won so markaz di sect meji si meta so awon eleyi ba eleyi lo awon eleyi ba to hun lo so law anna manhaj al markaz jam'u bayna al ukhuwa so kan won ba man ko ijoma Daniel. Okay, ekabo. So, kan won ba man ko awon eyan jo ni looto. So bo ni won se wa ma da nkan ru ba yen? Eh? Bo ni won se ma da nkan ru ba yen? Tele yo lo ti ti e. Laarin omo iya, laarin omo baba. So, eyin kan de ijo omo iya te ijo omo baba e wa je ka ba lodi ohun to ja si wi pe awon to n jo omo iya to n jo omo baba to e kon je ka ba lodi e wa je ka ba lori e eh se jam'u ni ya abi tafriq hadha tafriq wa tabdid so i da nkan ru leleyi so i da nkan ru ni kini ohun ni eleyi eri ohun da nso na niyan o ikan lo tun ti wan sin to nso e pe what is your father's contribution to islam just make one eh baba mi so baba mi le ma contribute nkan kan sinu islam baba nabi se ko contribute to pa sinu islam baba nabi o contribute to kan sinu islam the only thing ti baba nabi kan contribute to sinu islam yi o na ni wi pe o contribute to nabi muhammad sallallahu alaihi wasallam so baba de mi na contribute de mi na niyan so toyib e ka ma gbo won lo wa yu wala yu meet wa yu min e ma gbo o e won so wi pe manaju yi lo manaju won ni markaz won na ni wi pe yuhi ama yeyan ولا يميت بدني كيبان ما بيد المركز الاحياء والاماته بعد سو so, مركز لاغبارا ييان ادي بيان ناو سو ما بالمركز حياه ولا موت
markazu nagbara ati pa enikan ko de lagbara ati eyan na tele so fun dele ti markazu ba lagbara ati pa enikan ati eyan na tele le ma so fun markazu pe markazi of the karuhi markazu mo ti fun elemi mi mo ti fun elaye mi o da pe markazu na o lemi ko laye na tele ko ni nkan kan to be fi se ko le pa en ko le jiyan so ko ni di ga ma so pe markazu yuhi wa yumit balillahu yuhi wa yumit so balillahu yuhi wa yumit so kenyan dari pipa ati iye so do nkan mi yato so lohun ba alal itlaq so kufuru ni so kanu on te ba se lori eleyi ni o ti mu kufuru dani so sugbon awo ni mu lori pe kufuru ni fun tori pe kini lam nara qasdak wa lam na'rif qasdak wa niyyatak bi hadha so a me rungba yin pelu on te so yen bo e kan se ishafi ti yen bo ya bi sababi poke markazo yuhi ama je sababi teyan fin ye wala yumit eh ke da se nkan kan sababi teyan fin pa yan fun yan so ka ni te ba gbero ni yen a si le mu fun yin sugbon o te ba se itlaq e ipito markazo ama ye yan al itlaq fa hadha kufur ما من خلق من خلائق يحيي الا الله كوسيه دا كانو ندي الله با تي ما يي نكان افي الله سبحانه وتعالى شديد في الاصول والتيسير في الفروع هذا المنهج منهج الالهي في الحوار البنان لا في صوره مغاضبه للاخرين منهج الالهي يتبنى مرونه بالغه في الاليات والثبات في الجايات هذا المنهج الذي اؤمن به وادعو اليه واصبح معلما متميزا اعتقد ان الامه المركزيه يتوافدون الى رهاب المركز ليحيوا منهج الالوري هذه هي النعمه من نعم الله الكبرى ان الامه المركزيه ما زالت ملتزمين بما سماه القران صراط المستقيم بما نعرف طيب افا عبد القادر ونيل امام قال اسمع ترى بابا شوما وان سو ايبي ilana ta won ka kale fa muslimi ohun na ni ilana markazi to ya su wi pe awon pipi lo si die be de ni awon fi se josin ipe be de ni gbogbo awon ilana yi to an se ni markazi ipe ko si kankan nu e to se kini to jade ko nu olohun ba so atan nabi e so ipe ohun ta won wa lori eniyan wa aqul innakum lakuzab kuzabuni kuzab awon opuro ni innakum lakuzab antum bi ajma'ikum gbogbo yin parapata so opuro ni so lam takunu ala manhaj alquran wa lam takunu ala manhaj annabi asilori lana alquran badani asilori lana alquran asilori lana nabi muhammad sallam bal takdhibuna ala allah wa taftaruna ala allah en dada paromo olohun oba en den paromo olohun oba en dada paromo olohun oba atujise olohun oba allah subhanahu wa ta'ala so asilori lana alquran iwi kuwi le nwi e pepe si qur'an e pepe si ikankan ninu qur'an isokuzo le kan so gbogbo yin parapata so e me di to bi asu pe isokuzo le nso aye gba teru ati tanan la ni de bi pe ko si nteni kankan o le wi gbogbo nteni kan yin ba so bayi o so o ti lo na niyan so to ba so bayi o ti lo na niyan ko si pe boya won yewo so esin olorun ba de re o to be to ba fi le wiwi kuwi bayi o gba isi eni o gba tun se lori e bo lodo tin ari ke to eni kan se ri ah ari ke to eni kan se e Suleiman Ibrahim to joko tin legbe yen Suleiman Ibrahim to joko tin legbe se be mi ti pe ri ta jo soro daada ni Suleiman Ibrahim mo ti pe ta jo soro daada ri pe ah ah ataqul bi jam'i ilmik pelu awon opolopo e ma te kojo yi ataqul lam tara khata'an min اخطاه سعيد المبارك شوف اسف ما يبي ري اشيشه كان نوا اشيشه دال مبارك وصاني تون شيني والرجل يكثر الخطا ويكثر من الخطا اما كوني هي ود ان شاي شي غو سو بلو ادرو ما تو كوجو اي بكثره علمك ها وغزره علمك بلو اكوجو ما تو كوجو اي لم ترى خطا من اخطاه المبارك ولم ترى منه غلطا من الاغلاط اذا انت ظالم انا سو بلا بوسيني iyan almu iyan tin belegbe yin ni Suleiman Ibrahim tin belegbe yin so ali ma pada soro ti e loni ali ma pada play clip ti e loni boya yo doda so a pa ti mubarak ti nsin to da won yese so ti won yi ni so bayin sin eyi Suleiman Ibrahim to jogo legbe yin mo ti pe loro al mubarak ri o ipe to o fe so fun ayi pe o ri o loro to sele na ni o Suleiman Ibrahim soro kan nipa sunna sufi nkan kan mo wa pe lori e oro na nkan lojo na gan ko ri nkan kan so bi ti salatul fatina ni ko ri nkan kan so
so kun kan so lori e a wa soro yen de bi pe mi e fe bo lati wa na la so fa olodun se mo kuku play re so wa lori page mi mo se ni mo gbe picture mo gbe photo aliyekin ni wa si lori mo de display re gbogbo aye lo gbo awe pe yan kan pa ma a ni o sa kan ta n bo eh ta ba se munazoro pelu enikan koda ko n ton ko lu wa mele a si play re faye so awo de se munazoro pelu enikan kan tori pe boya ka le ba win bo tori kesan olodun ba le ba se kini kesan olodun ba le ba gun kini so idi ta ba bi se munazoro niyan so eh eh bayin sin mo lati ma so mo lojo na pe ah o fe so fun mi pe o ri pe almubarak gun sai se ni ewo lo ti pe sakesiri ewo lo ti pe sakesiri o sa so awon oro yen de bi pe dogbon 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 gbogbon na mo kan danu fun ni pe rara o ko ye ko ri be ko ye ko se kini ko ye ko ri be iwo to le jare to le so pe adukto sharfuddin won sai se eh ash-shaykh kamaruddin yunus won sai se so fama yasudduka an izhar khata is'id al-mubarak kilo ba so mo pe ko ma yu asise is'id al-mubarak jade so kilo ba to le ko le ba ko fun ko ma yu asise is'id al-mubarak jade so aja su wi pe oni baje yan na lohun na niyan ni eyi suleiman ibrahim gan gan to joko si legbe yen so fun de leyi eh si lori manhaju islam o so manhaju islam ohun na ni wi pe wal takum minkum umma yad'una ila al-khair kawan kan wa nu yin to ma pepe lo si bi dada wa ya'muruna bil ma'ruf to ma pa me la sharada wa yanhauna 'anil munkar to ma ko fiyan ni bi aburu sise so kuntum khayra ummatin ukhrijat lin nas ayni aweni to lore ju to lon ba ti mu jade fa wi agbeju e to lore ju gege bi muslimi so ta'muruna bil ma'ruf an pa me la sharada wa tanhauna 'anil munkar idan ko fa wi ko mbi aburu so awon muslimini ye enikan so fun mi pe please respond to so so any kinds of him pe akzab abi kile leyi ko kini tuma akzab se mi lo so pe mo se larba wa so o to ba te so pe mo se larba wa so ko te ni tuma ide yoruba mi ti mo nso ga mo isi so so mi o gbo mi o fi be gbo yoruba dada sugbon to ba je bi larba wa ah wallahi o kan mi ba le ju lori yoruba lo to ba je bi larba wa alhamdulillah so o so pe mo sai se bi larba o mura to ba ke pe ba mi le sai se bi larba wa o sugbon o mura o mura mo so be mo tun so fun pe o mura o mura o tun mura to ba so fun mi pe mo ya se bi larba o tun mura se wa tun mura wa tun mura bere bi lawo sule ba ibrahim yo salaye fun e yo so fun pe o gbo larba wa lala si larba wa dan ma lenu ju nkan mi lo so bere won so fun e so iwo kolohun a so fun mi bi bayi pe akuzab kini ta lo so akuzab mo so pe kuzabuni kuzab so jam'u kadhib aw kadhib so to ba fe gbo toyib so eni kan so fun mi bi bayi pe kinda please don't mind him so eni kan so fun mi bi bayi pe kinda kini won tin pe o so fun mi pe please respond to alfa talhat muhammad oni kinda talha muhammad lo o ma si aburuku yen oni kinda talha lo so tole anti mo ti so fohun mi o ni dohun lohun ti e be lo e dada ohun na ma ni tole anga fun ala rai awon iro osi to pa mo awi awon hadith agbe lo awon asaru agbe lo ro buru kan to lo mu jade so atawon iso guzo kan to lo nso jade be lo we ti mo salaye ke wu fun bayi ohun gbe fun ala rai lo pada gbenu dake so awon ohun ti mo se fun yen gan bo de jas bi pe ke se oro type nikan ni post bi ko post ko tag mi kin ri mo kan fesi fun bi meta ninu awon oro isokuso tin so wallahi alazim bere lowo yo so fun e afi ti o ba sabo si loku bere lowo tolia bere lowo yo so fun e so awon ti man post ti o tag mi bayi bi right of bayi ti man post nipa awon sabi anabi kokan ti o ta abi awon afa kokan ti o abi awon isokuso kan ti o post bayi bere lowo yo so fun e o loro kan to so nipa
nipa arrozi to nipa kan to gba wa nipa arrozi latodo arrozi so o para sano lori oro na ni so o para sano lori oro na ni awon oro radada na lo kojo yo lo kojo yo ko ilejo yo ko ilejo gba ti mo gba mu lori oro yen wallahi lati mu para sano na ni bi lowe so to da mo mi dada ohun ma ohun to hun se ohun ma ohun to hun se nitori an gan fun ala rai so fun de leyi ibiti so baba yi ibiti won soro won de leyi but e je ka gbianju ka gba awon oro yoku na tori o loro kan to an so to ye ka fi seri against won ara mo se ninu la fi pari e ni mo fi ko mo fi ni mo ni bi ko kan ta gbara ma so ni alkami ipe na ali lori wa sautun lil qur'an masmuun ali lori wa alamu li dawati marfuun ali lori wa imama fi tafsir matbuun ali lori wa rajul al qur'an al awwal qalla an yujada mithlahu ali lori wa shaykh al du'at la nazira lahu ali lori bi ru'y shir al arabi wa akliyat al adib wa malakat al ta'lim wa ta'lim inda malaka hadha qalil min kathiri mimma yasma'u bi al waqt khitaman in al usrat al adamiyya tayyiban mubaraka wa yakfi an na'rifa min a'yanha sahib al ma'ali مدير المركز وإمام المركز وخطيب المركز مولانا محمد حبيب الله آدم عبد الله العلوري لنرى أنه مع باقي الأسرة بخير خلفي لسلف الخير. الله. مين أبى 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 سرينو؟ أبى أباري أرو. أتوما أبى أبى. سيدي ألكو أباري يدفعه. أنا وجاري أنا بابا أبى. So طيب. إبي تين أروتين أفا عبد القادر نيلي ما من باريس نبي كليب ولي يني. So won so ipe markazi ipe al umma kan ni won loto ijo kan ni won loto Shemi ni Shemi lo nbe lowo ipe kin se irobu fun Shemi lo nbe Shemi lo so ipe kin se irobu fun ni abi abi bi comment section ni o tin bere pe ke yan se irobu fun to toyib so sheikh abdul qadir ni le marun bi ton pa oro ti won sire so won so ipe markazi ipe umma kan ni won loto ipe al umma kan ni won loto ijo kan ni won loto nkan kan ba yen so emi na de ti so na tele ipe markazi won ti so di esin kan ni loto ti won se ni markaz so esin kan ni kini esin kan ni won se ni markazi loto so as kan won se kini as kan won se ni markaz loto so Christian Islam ni won se nbe esin ni markaz ti e loto like ijo kan ni won be as we pe won ni n to fi show fi esin won ni be irobu kini o fe kin se ko irobu esin be yen ko n to fe kin se irobu esin be yen so nkan kan ni to ya swi pe won se kini nkan kan ni to ya swi pe won ti mu ni ijosin fura won loto ni markaz so won ti so desin be de ni won ti so di ohun ti won ma tele so ko ohun to fe kin se irobu e fun nbe yen ko sibe yen wo ni ta ni eleyi to so isokuso nbi bayi ko ohun to fe kin se irobu e fun nbe yen ko sibe yen kin ri ko ohun to fe kin se irobu e fun dide ni la ilaha illallah o gbadun la ilaha illallah di ki ba se irobu e fun la ilaha illallah lo fe ki ma se irobo efun o ri ohun to tun leju la ilaha illallah lo ti o ye ki to ye ko so pe ki n se irobo efun so o ri ohun to tun leju la ilaha illallah lo to le mu wa pe ki n se irobo efun la ilaha illallah lo wa mu wa o gbadun so mo ro pe le ise be si ko eko ni so emi o ni se la ilaha illallah fun so irobo la ilaha illallah o rorun junun to kódà ẹni tó bá yẹ ṣẹbẹ sí kọnáwù tó bá múra dáadáa yóò ṣe láìláì ilẹ̀lá ọ̀fun ẹ so yóò ṣe kí ni yóò ṣe láìláì ilẹ̀lá ọ̀fun ẹ so irú àwọn ìrọ́ọ̀bù tó yẹ kó máa mú wá bí kó máa sọ pé ṣe ìrọ́ọ̀bù ni ìmáhíà so àwọn ìrọ́ọ̀bù tó yẹ kó lọ máa mú wá ní àbá àwọn tó bá tún le jù bẹ́ẹ̀ lọ ìrọ́ọ̀bù ó lọ́bẹ tí ẹ lọ́bìnrin mi dáadáa mi ò ní máa fẹnu ara mi sọ fún ẹ mi ò ní ṣe ìrọ́ọ̀bù tí ẹ ṣe ìrọ́ọ̀bù fún ẹ mi ṣe ìrọ́ọ̀bù fún ẹ o tẹ tún sọ wàhálà ó sọ pé mi ìmá ó ní mi ilé ṣe ìrọ́ọ̀bù láìláìlá ọ̀dà mi ìmá mi ilé ṣe ìrọ́ọ̀bù láìláìlá ẹ̀ mi ilé ṣe ìrọ́ọ̀bù láìláìlá
mi o je ma i'rab kola mi bo nahwi mi mi o ma nahwu mi o ma sarf mi o ma balagha mi o ma insha mi o ma adab mi o ma arud mi o ma so i'rab la ilaha illa allah eh so kola ma mu wajari so a ti e sin bi pa fe se i'rab nbi bayi so to ba need ki se i'rab fun e o le chat mi o le dm mi so o le chat mi so ma se i'rab fun e but a sin bi ta ti fe se i'rab bayi i'rab ko la wa se nbi bayi so pelu asha allah subhanahu wa ta'ala so pelu asha allah subhanahu wa ta'ala to ba ti di lola a ma continue pelu so ama continue pelu ti Suleiman Ibrahim ati apa kan ti Sheikh Abdul Qadir onile marun to shiku inshallah wal azim so awon so ku so ton so nipa markaz niyan so awon so awon wiku wi ton de wi nipa markaz niyan so awon wiku wi ton se kini ton wi nipa markaz ohun ni iyen so awon wiku wi ton wi nipa markazi ohun ni e so pelu asha allah subhanahu wa ta'ala allah subhanahu wa ta'ala ki o shirara fun wa bede ni ki o to wa sona bede ni ki o shanu wa so ko de gbe wa ga tayo bi ashe rokan inshallah al azim so fa subhanaka allahumma bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh na'am.